tó Ọlọ́run ṣe ń wo adájọ́ ọjọ́ kò Ọlọ́mímọ́ ò ṣe o ẹ jẹ́ ká jó o ká tó àgbàdua o màmá Bísí Aláwìyé ẹ̀yin náà lé o ẹ bá mi ṣípàdé ńlá yìí o ìpàdé tá a ti dájọ́ kábíyèsí ọ̀ṣẹ́ o kábíyèsí kábíyèsí o kábíyèsí mo jẹ́rìí mọ́mí Adéníkẹ́ ẹ káàbọ̀ o mọ́mí Grace Akínyẹlé ẹ káàbọ̀ sínú ìpàdé ńlá tá a ti ń retí yìí mo kí wa káàbọ̀ mọ̀mọ́ Yétúndé Adéṣínà mo kí a káàbọ̀ mọ̀mọ́ Jùlí Kéńbí ẹ ṣé o mọ́mí Rónkẹ́ Akínmáyọ̀wá Ore ló pé you are welcome ọmọ adé a kú ìmúrasílẹ̀ oore ńlá tá a gbà nínú ìpàdé yìí mo kí wa o kábíyèsí mọ̀mọ́ Bísí Aláwìyé Àlùkò lánìkan ní sípàdé yìí níbi oríkì Olódùmarè kábíyèsí kábíyèsí ìwọ ni arúgbó ọjọ́ ìwọ ni o kábíyèsí ìwọ ni o mọ́mí Balógun you are welcome mọ́mí Akínyẹlé mo kí wa o mọ́mí Rebecca Oríolúwa you are welcome ma mo kí a káàbọ̀ sínú ìpàdé látà tí ń retí yìí o mọ́mí Lawal you are welcome ẹ jẹ́ ká invite àwọn èèyàn mọ́mí Abọ́dẹrìn mo kí a káàsán mọ́mí Akínbámijí you are welcome ma mo kí a Oyin Adébísí ọjọ́ ńlá lọ́jọ́ òní ọjọ́ tí Ọlọ́run ti ṣe ìlérí sílẹ̀ ẹ wò gbà tí a ti ń pariwo on the 18 19 20 ọjọ́ yẹn dé kò lé ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo kí Akínbọ́lá Ọmọlẹ́yẹ Akínṣọ̀wọ́n ẹ̀rù you are welcome kábíyèsí o mo kí wa o mo kí Abọ́sẹ̀dé Mọ́ráyẹsà you are welcome ma mo kí wa olórúkọ mi mo kí yín o Ọláìdé Ládìpọ̀ Ògúntúsì you are welcome kábíyèsí ẹjọ ṣòbí jẹrẹsọ ìkéré ṣiṣẹ́ arúgbó náà ti pọ̀ jù àbí wọ́n lè kó sí. ẹ ṣé o mọ́mí Ore ló pé thank you. mo kí wa káàbọ̀ Aládékéré mo kí wa Ládìpọ̀ Òtúnwùsì mo kí wa my mommy Fúnmi Olówú kábíyèsí o bí Olúwa lónìí ní you are welcome ma. mo kí apá káàbọ̀ sínú ìpàdé ńlá yìí o. mo dúpẹ́ o. mo kí gbogbo wa káàbọ̀. mo kí multimedia studio you are welcome ma. bákan náà mo ń kí Àbíkẹ́ Abọ́sẹ̀dé bákan náà mo rẹ̀ ń kí Bọ́sẹ̀ ọ̀gá pé ẹ kú ọjọ́ bí èní gbogbo ẹ̀yin tí ọjọ́ bí yín tó jẹ́ òní mo fi pàdé yìí mo fi ń sọrí mo dẹ̀ fi ń kí yín o. mo kí a káàbọ̀ sínú ìpàdé tá a ti polongo rẹ̀ ẹ̀mí mímọ́ ló fẹ́ ṣiṣẹ́ báyìí. mo kí my wonderful moment Olúwakẹ́mi Awósànyà Olúṣọlá Ògúnkọ̀yà ẹ máa kéré òkú wálé aṣọ mi lẹ Jésù níyà yín o. gbogbo ẹ̀yin possibility family lórí platform yìí mo kí yín. Amaka Endi you are welcome ma kábíyèsí Yétúndé Adéṣínà ẹ káàbọ̀ ma
àwa gan mọ́pẹ́ wa wá o adarapọ̀ mọ́ mọ̀mọ́. kábíyèsí ẹ ṣé kábíyèsí kábíyèsí ó ti lóun ó ṣiṣẹ́ ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wojú olúwa ẹ má gbàgbé láti bí omi yín sọ́dọ̀. lẹ́yìn náà ránjó ń bẹ̀ yẹ mọ̀mọ́ ìtànná ayérayé mo kí ẹ my wonderful sister you are welcome. Daddy Solomon Adébíyí mo kí akábọ̀. kábíyèsí asizat bolúwa ti fẹ́ mo kí wa o. ijó ni mo kí bàbá wòlíì bàbá Sam ọmọlójú Jésù Òjó bàbá authority ẹ kú fi ọlọ́run ayé mi gbà gbogbo. bàbá ti pè mí darí láàárọ̀ wọ́n ti gbàdúrà fún prógrámù yìí ẹ ṣé mo mọ̀ lóore o. bí ó ṣe dí tó báwo wọ́n ṣe dí tó wọ́n pè mí láàárọ̀ yìí nẹ́tíwọ̀kì bá ṣọ̀jẹ́ wọ́n tún tún mi pè kábíyèsí my wonderful mommy Gbémi Sọ́lá Amazi Grace ẹ pẹ́ fún mi o. kábíyèsí àárín mo ṣàlàyé ẹ̀ gan. kábíyèsí kábíyèsí ẹ ṣé ẹ má gbàgbé láti invite àti láti share page yìí my wonderful mommy Adédèjì mo rí yín o Afọlá ṣe gbogbo adé Dáramọ́lá. kábíyèsí bàbá ló máa ṣe àgbẹ̀ ẹni tó ń wọ́n máa gbọ́mọ fún kábíyèsí tèmi ní kémi ó ròyìn ẹ̀. ẹ ṣé mọ̀mọ́ Ṣọlá pé mi mọ̀mọ́ bí ṣaláwìyá àlùkò náà ṣe kábíyèsí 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 ó ń ṣiṣẹ́ àrà ó sì ṣèlérí pé lórí gbọ̀ngàn yín lénìí òun ó ṣiṣẹ́. arúgbó ọjọ́ ẹ má jòjà lójú pé bọ́ọ̀ láṣẹ gbórin lénìí a tún máa gbọ́ kan sí i èmi ò jóyún o èyí tí mo fẹ́ jó rèé ó náà mo fẹ́ jó orin ìyá ìlà fẹ́ jó díẹ̀ sí ẹ̀ẹ̀mejì ààyìn lọ́n tó 30 ṣẹ́jú torí àárín kan ṣe fún kọjá ìyìn a máa yìn torí pé abẹ́ ìpàdé ọ̀tọ̀ nípàdé eléyìí special program ni. Bàbá tí wọ́n máa ṣiṣẹ́ lénìí wọ́n ti súnmọ́ bí díẹ̀ tó bá ti pé ẹmọ ti mọ̀ mí tó bá ti pé iye àwa tí mo fẹ́ kí mo fẹ́ máa rí báyìí àbẹ̀rẹ̀.
máa kọrin máa gbé ọ̀gá. Adébùkọ́lá Adégbòdùnú àwọn ló ń kọrin yẹn. Ó yẹ share program, ó yẹ like page yìí. Mi ò mọ tó ń wojú Olúwa fún ti jẹ́ kí omi yẹn kó wà níwájú ẹ. Oh, ọkọ fi yẹn kó o jó. Oh, my wonderful sister, Ọmọlára Ọlájùmọ̀kẹ́ Oti, you are welcome. Luya, Ṣọlá David, mo rí yín o, fún mi ilé san mí, ẹ káàbọ̀. Program tèmi ẹ mọ̀ wípé àkànṣe ni. Today's program is a special program. Káyìn inú yìí yóò ṣiṣẹ́. Let us place him in this place with gangan ọ̀gángan máa jó pọ̀ tẹ́ǹbì ọba wà tó wo ara jó báyìí kó tún ara jó báyìí. Torí wípé dandan ni ohun tí ọba ṣe bí kò ṣeé ṣe yẹ Ọlọ́run máa ṣe. Ẹ ṣe sista Yétúndé Adéṣúná wọn làwọn ń jó ibi tí wọn wà. Kábíyèsí iṣẹ́ ìyanu yẹn gan mo fẹ́ gbọ́ òun ló máa ṣe. Ó máa ṣiṣẹ́ ìyanu yẹn lénìí. Torí pé ọjọ́ tá a ti múra lẹ̀ dé ní. Because today is the day we have been preparing for. Kábíyèsí kò sí o. Ọ̀nà ọpẹ́ wa pọ̀. Our praise race is still now. Irọ́ ni ó máa gbà yanu ẹ lénìí. You are going to receive your own miracle. Ìwọ kọ́ ló ní ìbànújẹ́ ò ní wọlé ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù. My wonderful sister Morayo Sodiq. Àǹtí Morayo ẹ̀rẹ́ yín parí gbà mo rí mẹ́sẹ̀gì yín níjọ́ ṣòro ẹ̀yìn ará Amẹ́ríkà. Ó ní mọ́mì, ó ní this fire is real ni o. Ewé gọ́lọ́kùnrin ẹ̀rí ìjì tẹ́lẹ̀. Inú mo à ń sọ̀rọ̀ náà ẹ̀mí mímọ́ ẹ tó sọ pé ó tún rí. A gbọ́dún olórin yẹ kéékèèké ni. You are going to hear them just little by little. Mo fẹ́ kó o gbádùn lórí kan sí ni o. We want you to hear one of the songs again. Ibi tí màá parí ẹ̀ sínú nínú program ọjọ́ mẹ́ta yìí má júre sí rẹ nu o. Don't lose your hope. Má rora rẹ pin Ọlọ́run máa ṣe nínú pàdé ọjọ́ mẹ́ta yìí. God is going to do it in this 3 days program. Má sáré ká ìrọ̀rùn lọ bá dé fọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí. He's going to be fierce in these 3 days. Irọ́ ni wà á lọ́kọ wà á bímọ wà á kọ́lé wà á ra mọ́tò. You are going to have child, you are going to buy motor, you are going to buy house. Bùnmi nìyẹn Akínláàánú omijé ojú mi. Olórin kẹta tá a máa gbọ́ láti ìyẹn tá a fi wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ọgbọ̀n ọ̀sọ̀jú là á fi gbọ́ orin. Mo kí màmá Pásítọ̀ Mọ́rẹ́nikẹ́ Mákindé Ọmọníyì, you are welcome ma. Màmá aládé kékeré ẹ káàbọ̀. Ó tiẹ̀ ti tán lẹ́yìn. It is over today.
Oh, nínú program ọjọ́ mẹ́ta yìí. In this 2 days program, Yes. Bàbá lè nu omijé tiwa nù kúrò, yóò nu tiẹ̀ náà. we're going to if we can clean our own tears, we're going to clean yours also. Ọgbọ̀n ṣẹ́jú láì jó lónìí, ó kù ṣẹ́jú 5 péré. It remains 5 minutes. We are going to dance for 30 minutes. Ọlọ́jọ́. It has days. Yes. Ìyá Adédèjì Christiana mo rí yín o. You see, mommy? Ṣùgbọ́n. You can hear that? Ṣùgbọ́n báyìí. You can hear that. Ìgbà díẹ̀ ni. It's just for a little time. Màmá Sọ́là Onífádé. Ẹ máa rí àánú yẹn gbà lénìí. You are going to see that mercy today. Ẹ ti rí o, màmá Olúwa ṣeun Abọ́dẹrìn, ẹ ti rí tiyín. You have seen yours. Kábíyèsí. So mo wálẹ̀. Are you dancing? Bó o ṣe wá ń jó wẹ́wẹ́rẹ́ o. As you are dancing, just Bẹ́ẹ̀ ni mọ́tò bàbá wòlíì. that is one the motto of the prophet. Apọ́sù Olúwatìmílẹ́yìn ló wọnú kọ́ńpáǹdì dé. Alhaji Apostle Oluwatimileyin coming into the compound. Bàbá tọ́lọ́run fẹ́ lò fún wa lénìí. Father God wants to use for us today. Wọ́n ti ń wọlé báyìí. He has entered in. Ṣáà máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ fáláṣẹ pé gbàgbọ́nú ayé wọn. You look King Jesus Christ, the author and the finisher of our faith. Lénìí o, dandan ni màá rí àánú gbà. Surely you are going to see mercy. Àti bí Ọlọ́run ti ṣe. We have asked God that is doing it. Òní gangan ni Today ní is kí àlíyà ó máa rà àánú gbà we are lénìí. going to see mercy. Mo ń kí bàbá wòlíì o. We are greeting our daddy prophet. Bàbá ń wọlé. Our daddy is coming. Bàbá tọ́lọ́run fẹ́ lò fún wa lónìí. Father God wants to use for us Apọ́sù Olúwatìmílẹ́yìn. Our daddy Apostle À ń kí Oluwatimileyin. bàbá pẹ́ káàbọ̀ sà. You are welcome sà. Ẹjọ́ kẹ̀kẹ́ ẹ̀ṣẹ́ mi ṣe sà. Mọ́ àná ẹtì sà. Ẹ kú rìn sà. Bàbá ti wọlé. Our daddy is now around. So bí bàbá wa lè dé láti ibi tí wọ́n wà. If our daddy can stand up from where he is, Bọ́wọ́ wọn ṣe dí tó tí ẹni mọ̀mọ́ àwọn gbọ́dọ̀ mọ́ dáhùn èèyàn Ọlọ́run lóhùn. as we don't have time, but he said, Mommy is going to answer us. Torí pé kì í ṣèmi ni mo pe àwọn. Because there is no mommy that called him. Ọlọ́run ló ti ṣètò àwọn fún àwọn àgùntàn rẹ̀. God has planned him for a shepherd. Àwọn gbọ́dọ̀ wà ní ibi tí Ọlọ́run ti ṣètò fáwọn lónìí. He must be where God has planned. Bàbá ti wà níbí yìí. Our daddy is not around. Àwọn yẹn gẹ́gẹ́ tí ń kí wọn mo ṣẹ̀fẹ̀ ní ẹ máa kí bàbá pé wọ́n káàbọ̀. A lot of people have been greeting you. Ẹ máa kí bàbá pé wọ́n káàbọ̀ sáànù wa. Our daddy that is welcome. Àwọn èèyàn ti ń kí yín bàbá kí tiẹ̀ tó wí làwọn èèyàn tiẹ̀ ti ń kí bàbá. People have been greeting you, daddy. Àwọn èèyàn ti ń kí bàbá. Our people have been greeting you. Àwọn èèyàn ti ń kí bàbá. Yeah. Àjò tó. We have danced enough. Mo kí gbogbo àwọn ọmọrùn pátápátá. We greet all the children of God. Mo kí a káàbọ̀ fún ìpàdé látà tí You ń are retí welcome yìí. to this great program we have been expecting, Èyí tí mo gbàgbọ́ wípé Ọlọ́run ti ṣètò ọ̀pọ̀lọpọ̀ ìbùkún sílẹ̀ which we believe that God has planned a lot of láti blessings inú ayé àwa ikọ̀ àti ìrújú rẹ̀. from the life
of his call. ọkàn mi balẹ̀ fún àwọn ẹ̀kọ́ ọlọ́run tí mo pè. My heart is in peace for the prophet we call. àti last week gan bàbá tí ń fi fóònù yọ mí lẹ́nu bó ń jọ programu yóò yá o. As from last week, our daddy has been calling, when is your program? ẹ̀rí wọ́n dẹ̀ ti wà ń bí gẹ́gẹ́ bí ètò ọlọ́run. And now he is around because of God's plan. mo ń gbà lúwa mo fẹ́ àkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúwatìmílẹ́yìn. ọlọ́run lẹ pọ́nlé nínú ayé wa kì í ṣà wa. Honor God in our life, not our life. tí ẹ bá wá kí nìkan tá a fẹ́ If ṣe. you not come, what are we going to do? ṣùgbọ́n a mọ rírì yín níbí yìí ní ọ̀sán yìí. But we know your importance this afternoon. àdúrà mi fún ni lórúkọ Jésù wípé Our prayer in Jesus' name is that ìfàmìróyìn ọlọ́run a máa pọ̀ inú ayé yín sísá. more God anointing will be in your life, sir. lórúkọ Jésù ẹ máa ṣe wọlé ológo sá. In Jesus' name you enter a heaven. kí yín lórúkọ Olúwa káàbọ̀. We greet you in the name of mo God. dẹ̀ You ń are kí yín welcome. lórúkọ gbogbo àwọn ọmọ possibility family online wípé ẹ káàbọ̀ sí inú And we ètò are yìí. greeting you in the name of all possibility family online. mo that kí you gbogbo join. àwọn ọmọ ọlọ́run pátápátá We káàkiri greet all the children of God everywhere. tí a ti dúró de àkókò yìí tí a dẹ̀ ti ń darapọ̀ That mọ́ we wa. have been waiting to this time and we have joined àdúrà mi us. ni wípé lónìí a máa rí ìyanu gbà. Our prayer is that today we are going to share our own mo blessing. kí gbogbo àwa tí a ti nawọ́ sí prógrámù yìí pé kó lè ṣeé ṣe. We greet those that has contributed to this program. lórúkọ Jésù owó ò ní tán lọ́wọ́ wa o. In Jesus' name we will not lack. bí ẹ bá lè dá sí tí àwọn kan náà dẹ̀ gbére nínú bẹ́ẹ̀ nígbà tí wọ́n ṣerú eléyìí. If you can contribute and some people has done so, a jẹ́ pé ẹ ti mọ ọ̀wọ́n tó ní agbára sílẹ̀. that means you know the great importance. irú àwọn ọmọ yín wọn ó gbèrè lórúkọ Jésù. Your own child is going to receive the same in mo Jesus' kí name. wa lórúkọ Jésù. We greet you in Jesus' name. ìrànlọ́wọ́ kan mo fẹ́ kẹ́ ẹ ṣe fún wa lénìí The yìí. grace we want you to do to us this ẹ bá wa afternoon. share program yìí dáadáa. Help us to share this program very ẹ bá well. wa like page ẹ bá ní invite àwọn èèyàn dáadáa Help fún us to program like yìí. this page and share it. nígbà tẹ́ ẹ bá ń ṣe eléyìí As you are doing so, ẹ ń ṣe iṣẹ́ ìjèrè ọkàn. you are sowing seed. ẹ ń jèrè ọkàn ẹ ń ṣiṣẹ́ ìyìn rere. You are doing evangelism. so nípa eléyìí ẹjọ́ torí Ọlọ́run By so doing, we beg you ẹ bá wa ṣe eléyìí dáadáa. us to do this bí ẹ ti ń very ṣe well. eléyìí lórúkọ As Jésù. you are doing this in Jesus' ó di name, dandan fún àwọn áńgẹ́lì tí a kó ògo ọdún ìránṣẹ́ ayé. it is sure that the angel that is sent to bring glory into this wọ́n life, máa pín tiẹ̀ fún ẹ kí ọdún yìí ó tó they are lọ. going to give you your own portion nínú before the end program of this year. ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta In these 3 days ó tún program, wá máa rí ìdáhùn àti èlé ìdáhùn àdúrà you are lórúkọ going to Jésù. see answer and more answer in Jesus' name. mo kí wa lórúkọ Jésù We greet you in Jesus' name. yóò sì dára fún wa. And it shall be well with mo us. kí àwọn admin wa We greet our admin ní UK àti ní US. in UK and US. iṣẹ́ ńlá lè ṣe fún wa You lórúkọ are doing Jésù a ẹ̀ ò ní great ṣe job. lásán o. In Jesus' name, you will not do yóò it sì in dára vain. fún lórúkọ And it Jésù. shall be well with you. àwọn kan wà tó jẹ́ pé wọ́n monitor program yìí. Some people has been monitoring this mo program. kí gbogbo wa pátápátá. We greet every mo one of kí us. àwọn ikọ̀ Ọlọ́run àwọn wòlíì Ọlọ́run lọ́kùnrin àti lóbìnrin. We call the great call of God, Tí- male and female. tí wọ́n fi Ọlọ́run nínú ayé mi lóòótọ́ tí wọ́n dẹ̀ ń sọ wípé màmá yóò gbọ́dọ̀ ṣubú ní àkókò tí àwọn rí pé ọwọ́ Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan láyé rẹ̀ That yìí. love God in our life, and they said this mommy will not come down in this time. lórúkọ Jésù ẹ̀yin bàbá náà tẹ́ ti wà lókè àti màmá ẹ̀ ní jábọ́ lórúkọ In Jesus' Jésù. name, those that are hope will not come down. mọ́mí Janet mo kí yẹn káàbọ̀ mà. Mommy, you are welcome. máa pe bàbá sí ìjókòó. We are going to call our daddy into the seat. ní ọjọ́ tí mo ṣe program lórí òkè ògo. When we had a program at the Mountain of Glory, nígbà tí a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ program when yẹn we want to start this program, nẹ́tíwọ̀kì ó wọ́n gan. the network was total, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bá ní wá káàkiri. and they are searching for it. bẹ́ẹ̀ mo kàn rí bọ́ọ̀ì náà lọ bá dẹ̀ gorí igi lọ. Then we see this man going to the street. ló ń bá mi wá nẹ́tíwọ̀kì mo pé rọra torí ìyàwó yín bọ̀dá ìdákun o mọ́mọ́ jà mọ́ Searching for ṣàánú network, mi. please hold on, do it gently so that you don't fall. àṣé bàbá tó bá mi gorí igi àṣé wòlíì Ọlọ́run ni wọ́n. Not knowing that the man climbing the tree is a prophet. olùdásílẹ̀ ìjọ ni wọ́n. He's a owner of a church. tóyọ̀ tí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn tí Ọlọ́run ń lò káàkiri nílẹ̀ àti lókè òkun lọ́wọ́lọ́wọ́. And it's one of those that are God are using in this place and ìgbà abroad. tán wá sọ̀kalẹ̀ bàbá Sámú Òjó wá ní ẹ jẹ́ kí bàbá wòlíì náà bá ń ṣe. It's just say, you bet our daddy Samojo, just greet our daddy, fóònù dẹ̀ ń gbọ̀n ní ọwọ́ mi. and the phone is so shaking. ẹni tó gungi lọ yìí bàbá wòlíì ni wọ́n kára wọn So sí the yìí. one that climbed the tree is a prophet. ọjọ́ of ìlèmí náà God. tún wá béèrè ẹ̀bùn ẹ̀mí ìrẹ̀lẹ̀ sí ní ọjọ́ náà. That is when I ask for more grace. tí of Ọlọ́run bá ń gbé àwọn calmness. ènìyàn kan ga kì í ṣe àdúrà Because nìkan. when God is lifting some people, it is not by prayer only. àwọn kan nẹ́tíwọ̀kì bíbó nẹ́tíwọ̀kì dábì báyìí àwọn kan owó nǹkan kan tí wọ́n jẹ́ láti fi ṣiṣẹ́ fún Ọlọ́run. So people did not look what they are to work for God. mọ́tò tí bàbá yẹn gbé wá lọ́jọ́ náà mọ́tò
mọ́tò tèmi tá a bá fẹ́ rà á ra mẹ́ta mọ́tò mi ń bẹ̀. In our mommy's motto to that of the daddy is even times 3 of that. wọ́n dẹ̀ gun orí kìlọ̀ wọ́n pé bó o ní sẹ́ni ìyàwó olùsẹ́ ti nẹ́tíwọ́ọ̀kì ṣé ẹ ti ṣó ti dúró. Do you have the network? Is it now stand? Do you have it now? ẹ̀rù Ọlọ́run bà mí o. And I am so calm to so Ọlọ́run á túbọ̀ máa pọ̀ sínú ayé bàbá. God will be too much in his bàbá life. mo fẹ́ dìde fún báyìí tọ̀wọ̀tọ̀wọ̀. We want to stand up for our daddy. lẹ́ẹ̀kan sí ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n bá mi kí wọn wípé wọ́n káàbọ̀ tí bá ti ń dìde níbí yìí. You are going to greet daddy. mo ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wòlíì. wòlíì Ọlọ́run. The prophet of God. àpọ́sù Ọlọ́run. Apostle of God. ajíhìnrere Ọlọ́run. The evangelist of God. olùkọ́ Ọlọ́run. The teacher of God. àlùfáà Ọlọ́run. The priest of God. ẹni tó tún wá ní ìfẹ́ Ọlọ́run nínú ayé ẹ̀. And the one that has the love of God in his life. bàbá Olúwatìmílẹ́yìn. Our daddy Oluwatimileyin. Daddy, you are welcome, sir. bí o ti ń wò mí yẹn. As you are looking out, èmi wí lórúkọ Olúwa pé in the name of Jesus, agbára tó kọ̀ tí ò jẹ́ o kọjá. the power that did not let you go, bóyá agbára lé bàbá ẹni. whether it is from your father's house, bóyá agbára lé ìyá ẹni. from your mother's house, irú agbára tó wù kó lè jẹ́. such a power, tàbí agbára lé àna rẹ. but from your or from your in-laws. èyí tèmi mọ̀ ni wípé What I know is that adé mógo ni. you have been created with glory, ó dẹ̀ gbúdọ̀ fọ́n pẹ̀lú ògo. and you must speak out with this glory. agbára tó lò ní kọjá The yẹn. power that says you will not go, ara náà ó kọlu agbára yẹn. the thunder of power will come through them. ara mi sí ọ ni. You are sent to you. ìyá màmá wòlíì ti sọ̀rọ̀. Our mommy prophet has said, a dẹ̀ ti yan Ọlọ́run. and we have praised God, a dẹ̀ tún máa yan Ọlọ́run. and we are still going to praise God, torí ó tọ́ láti yẹn. because it is orí bó worthy ṣe wò to mí praise. àwọn kan gan wà ní chọ́ọ̀chì báyìí. Because as you are looking at some people are still in this bó ṣe church, wò mí lórí Facebook àwọn kan wà ní chọ́ọ̀chì tán wò mí láìfẹ́. as you are looking us in this Facebook, people are here bó live. ṣe ń claim àwọn náà máa ṣe àmì báyìí. As you are claiming it, there will be also torí àwọn náà wà á wòran. because they don't come here to look on wọ́n you, wá gba nǹkan ni. they come here to receive. alágbára tó lò ní kọjá The yẹn. power that says you will not go, lórúkọ Olúwa. Jesus, ara náà kó kọlu agbára yẹn. power will come against them. ara náà kó kọlu agbára yẹn. Power of thunder will come against them. wo bí Look here, ó ní tí mo rí there's something I see kí n tó wá. before I come in here. nígbà tó kù ọjọ́ méjì sí ìpàdé yìí 2 days to this program, mo rí arúgbó ọjọ́ lójú àlá mi. I see the ancient of this in my mo dream. rí tí ìyá possibility ń pè mí. I see mommy possibility calling ó ní me. apostle He said, Apostle, ẹ wá come, ẹ wá come, ẹ wá. come. bí mo ṣe wá ń béèrè address. As I am seeking for your address, ó ní mo rí pé a di àwọn kan lẹ́gbẹ̀ẹ́ mi. then I see some people has been locked. ìyá ní kí n wò wọ́n. Mommy said I should look there. ibi tí èmi àti ìyá ti fọwọ́sowọ́pọ̀ And when we join hands together bí a ti ń gbàdúrà yẹn and we are praying, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dẹ̀ ń já. then James broke down. gbà tí a pè mí lójúmọ́ ọjọ́ kejì When mommy called me the second mo ní day, kì í ṣe torí pé ẹ pè mí he said, it is not because you called ó me ní màá ṣe wá that I will call. ṣùgbọ́n arúgbó ọjọ́ ti pè mí ṣáájú But yín. the ancient of this has called me in the first tí a instance. bá dé ìpele yẹn When we come to this time, ìyá máa padà wá sẹ́gbẹ̀ẹ́ mi our mommy will come back. a jọ máa fọwọ́sowọ́pọ̀ We are going to join hands a together dẹ̀ máa sọ tẹ́lẹ̀ and we are going to say, ogun yẹn dẹ̀ máa ṣe and the cost will come down. ogun yẹn máa ṣe. And the cost will come down. every battles in your life Gbogbo ogun nínú ayé ẹ, every battles that say no way gbogbo ogun tó ní kò ní rọ́nà lọ, every battles that stagnate your life gbogbo ogun tó ti dẹ́ ẹ dúró, today in the mighty name of Jesus lónìí lórúkọ Jésù, that battles will be no more. gbogbo ogun yà ní rí wọn mọ́, I say that battles will be no gbogbo more. ogun yà ní rí wọn mọ́. If you consider the topic of this program, online program, Bá yẹ online program, the topic of this online program, the power that sort it out, agbára tó ń ṣe àwárí, tó sì lè yanjú ẹ̀. tó sì lè yanjú ẹ̀, The power that sort it out. agbára tó ṣe àwárí, tó sì lè yanjú There ẹ̀. are two powerful words Àwọn ọ̀rọ̀ ńlá méjì kan wà in níbẹ̀. that topic. Nínú kókó yìí, Number one alákọ̀ọ́kọ́ is the power. agbára, Number two, ìkejì sort it out. ó wá rí That is to say, láti sọ wípé the power agbára is a functional element òun ló ń ṣiṣẹ́ to sort it out. láti wá rí. In tó sọ nìyẹn, ọ̀rọ̀ méjìlá kó papọ̀. We bring two words, Agbára the power tó ń ṣe àwárí that sort out tàbí agbára or tó lè yanjú ẹ̀. that can sort it out. So that are two powerful words. a ní kókó ọ̀rọ̀ That méjì, is, nothing can be sorted out kò sí ní tá a lè mú kúrò without the power. except this power. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ yẹn ń sọ, As this word is saying, èmi sọ lórúkọ Olúwa. I am saying it
ohun tó ti ta kókó nú ayé rẹ Those that are plugged in your life, agbára yanjú ẹ̀ lónìí. the power break it down in today. ohun tó ti ta kókó nú ayé rẹ Everything that has been locked in your life, àṣẹ yanjú ẹ̀ lónìí. command to bring it down in Jesus' ohun name. tó ta kókó nú ayé rẹ Anything that is plugged in your life, àánú yanjú ẹ̀ lónìí. mercy break it down today. let me now tell you something. Jẹ́ kí n sọ eléyìí fún ẹ. power can come in different forms. Agbára lè wá lọ́nà tó pọ̀. that whosoever that needed his life to be sorted out Ẹni tó bá dé fẹ́ jẹ́ ká ṣe àwárí ayé ẹ̀, needed a power ó nílò agbára for it to be done. láti jẹ́ kó ṣeé ṣe. Elisha was one an ordinary man, Elisha òun jẹ́ èèyàn lásán. but the day the power of God visited his life, Ṣùgbọ́n ijó tí agbára Ọlọ́run wá ayé rí, his story changed around. ọ̀rọ̀ rẹ̀ yí padà. His destiny changed immediately. Àyẹ̀mọ́ rẹ̀ yí padà. There are 50 companies of prophets. Àádọ́ta ìpè ni a ní. They were there to see what is going to happen to Elisha. Wọ́n wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Elisha. But Elisha was facing his own encounter with Elijah. Elisha ó kojú ohun tó ń rí pẹ̀lú And Elisha. immediately the mantle was released to him. Nígbà tá a sì fún ní kinní yìí, He became a new portion. ó di ẹ̀dá tuntun. And the 50 prophets who stood afar off, Àwọn wòlíì àádọ́ta tí wọ́n dé dúró, they are watching. wọ́n wò ó, They are watching. wọ́n wò ó. But when Elisha received the mantle, Ṣùgbọ́n ìgbà tó gba nǹkan yìí, they came down to buy for Elisha. wọ́n wá sílẹ̀ láti tẹríba. I decree to your life, Mo sọ ilé sínú ayé the ẹ̀. mantle of positive change. Gbogbo nǹkan tí ó yẹ ayé, Lady Bazo, a Catalina Bia, the mantle of favor, in tí ó yẹ ayé ẹ̀ padà. the mantle of mercy, Ohun tí- Amurianu, Àmùrìánú in the mighty name of Jesus. orúkọ Jésù. Receive it in the mighty name of Gbà ní Jesus. orúkọ Jésù. The mantle that will make your enemy to take a bow. Àmùrè tí ó jẹ́ kí àwọn ọ̀tá rẹ kó The gbọ́. mantle that will make your competitors to take a bow. Àmùrè tó jẹ́ àwọn tó ń bọ̀ ọ́ dùn kán fi lẹ̀. The 50 companies of the prophet, Àwọn àádọ́ta wòlíì, they bow for Elisha the prophet. wọ́n dorí bolẹ̀ fún They Elisha. were also a prophet. Àwọn náà jẹ́ But wòlíì. immediately Elisha received a unique mantle. Ṣùgbọ́n ìgbà tó gba àmùrè ní ńlá, There was a positive change. ìyípadà wà nínú ayé ẹ̀. Pèmí wí lórúkọ Olúwa. I said this in Jesus' name. Àmùrè agbára The mantles of tó power fi máa bọ́ lọ́wọ́ ogun lé bàbẹ́. that will make you to come out of the Tó curse fi of máa your bọ́ lọ́wọ́ family, ogun lé yẹ́. from that of your mother, Tó fi máa bọ́ lọ́wọ́ ogun lé àná. from that of your in-laws. Lórúkọ Jésù ti In Násárẹ́tì. Jesus' name of Ó yá Nazareth, gba àmùrè yẹn. receive the mantle. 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 Àwọn tó dúró lókèrè Those that stand far off, gẹ́gẹ́ bí àádọ́ta wòlíì. as 50 calls of Àwọn prophets, olùwòran. they are watching. Àwọn olùfinisẹ̀sí. They are thankful. Wọ́n á retí ìgbà tí Èlíṣà máa wá. They are waiting for Pé when Elisha ó is máa going to come. bọ̀ lọ́wọ́ òfo ni. That is going to come empty-handed. Ó ti pẹ́ tó ti ń ṣe gúlegúle lẹ́yìn It Èlíjà. has been strong. It has been standing before Wípé Elijah. òun jẹ́ nǹkan. That it is something. Ṣùgbọ́n nígbà tí agbára tó máa yanjú ẹ̀. But when the power that is going to Nígbà solve tí it, Èlíṣà ṣe àwárí rẹ̀. when Elisha seen it, Ẹgbẹ́ àwọn wòlíì tẹríba fún. the cause of those problems bow for Àwọn him. tó ń retí ìfiṣẹ́lẹ́yà rẹ̀. Those that are receiving his shame, Àwọn tó ń retí ìfiṣẹ̀sìn rẹ̀. those that are working for your shame, Àwọn tó ní bó ṣe lọ ló ṣe máa bọ̀. those that say as you go you are going to come back Àwọn empty. tó ní pé òní tayọ ọmọ àwọn. Those that you say that your own child will not come Àwọn tó over ní you. pé òní tayọ àwọn. Those that are saying you will not come over Bí them. o bá rí àmì méje yìí ṣe. If you can say 7 Èmi wí amen, bí àpọ́stólì Ọlọ́run. I say this as an apostle. Bí ẹni tí Ọlọ́run gbọ́ tiẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. As somebody got here, Bí ẹni tó kéré ṣùgbọ́n tó rí aṣọ àgbà àwùgbà. those that seek Satan are seek it. Ìfàmì orí ẹ̀ tó ń fọ̀ nù mí. Because that speak from me. Àṣẹ àwọn alágbára tó wọnú àgbé mi. Command of power of God. Àmúre títayọ rẹ. The mantles of Lórúkọ cleanup. Jésù ó yá gbà. Jesus can receive it. Àmín, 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 àmín. Amen in Jesus' name. Gbọ́ mi o, Hear this. èyí kì í ṣe packaging. This is not package. Blessing ni. This is blessing. Wọ́n lè ti fi packaging tú ẹ jẹ. They can be used package to be using you this time around. Ó jẹ́ ṣe kó má gba wòlíì gbọ́ You mọ́. might not believe prophet. Torí àwọn wòlíì kan ti jẹ́ ẹkulẹ̀. Because some prophet has torn you down. Gbọ́ o, Listen, èmi wí lórúkọ Olúwa. I am saying this in Jesus' Níbi name. tó ti rí ìjákulẹ̀ léṣu. Anywhere you have seen gold, Ó yá gba ojúlówó o. receive original. Ẹni tí ò bá rẹ̀ dà.
Those that did not buy fake, kò lè mọ iye ojúlówó. they can't know the function of the ẹni original. bá lọ sọ́jà If you go to market tó ra ojúlówó lẹ́sẹ̀kẹsẹ̀ and buy original immediately, kò ní mọ iyì rẹ̀. you can't know the value. ọjọ́ tó bá rẹ̀ ẹ̀dá rẹ̀ But when you buy the fake, òun ló máa mọ ìyàtọ̀. and that's when you're going to see the ọlọ́run difference. wà láàyè lórí òkè. The God is in this mountain ìwà láàyè ẹ̀dẹ̀ dájú. and is Mo fẹ́ kéèyàn kan pariwo. I want somebody to shout. mo máa tayọ. I am going to succeed. mo máa tayọ. I'm going to succeed. mo máa tayọ. I am going to succeed. mo máa I tayọ. am going to succeed. and so shall it be. And bẹ́ẹ̀ ló ṣe máa rí. Now when we are talking about power that will sort it out for you, Tá a bá ń sọ̀rọ̀ agbára tó máa ṣàwárí ẹ̀ jáde fún there ẹ. are different problems. A ní ìṣòro tó pọ̀. So there must be a different solution. Ó yẹ kí ọ̀nà àbáyọ púpọ̀ wà. So when we're talking about power, Tá a bá ń sọ̀rọ̀ nípa agbára, power comes in different forms and categories. agbára wá ní ọ̀nà tó pọ̀ àti ní ipò tó pọ̀. We have power to recover back. A ní agbára láti gbà padà. We have deliverance power. A ní agbára ìtúsílẹ̀. We have healing power. A ní agbára ìwòsàn. We have connecting power. A ní agbára We ìsopọ̀. have breakthrough power. A ní agbára ìjàsùn. Even wisdom is a form of power. Kódà ọgbọ́n ọ̀nà agbára ni. And we have a cleansing power which is in the blood of Jesus. A sì ní agbára ìgbẹ̀nùmọ́ tó jẹ́jẹ́ Jésù. Power comes in diverse of forms. Agbára wá ní oríṣiríṣi ọ̀nà. But today, Ṣùgbọ́n ní òní, we'll be concentrating more a máa dúró lórí on power of recovery. agbára láti gbà padà. Power of recovery. Agbára láti gbà padà. Now, let me just give you a simple Jẹ́ kí n illustration. sọ ilé fún ẹ. If you are loaded with a lot of things in your bag, good things in your bag, shopping bag. Tó o bá ní tó pọ̀ nínú báàgì rẹ. If you are coming out from a supermarket Tó o bá ń jáde bọ̀ láti ibì kan. and something fell off from the bag, Ìkéké sì jábọ́ nínú báàgì náà. if you don't notice it, Tó o bá mọ̀, you will keep going. wàá máa lọ. There are many of us. A ní oríṣiríṣi. That is how our life is. Bí ayé wa ṣe rí nìyẹn. We have lost something unknown to us. A ti sọ nǹkan nù tá a mọ̀. Now, let me tell you one thing. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Many people will have gone far. Àwọn èèyàn kan wọ́n yẹ kán ti lọ gidi. But when they got to a particular junction, Ṣùgbọ́n tán bá dé ìkórìtà kan. when they need that thing, Tí wọ́n nílò nǹkan náà. when they check their bag, Wọ́n yẹ báàgì wọn wò. they will realize that the thing is no longer Wọ́n there. wá rí i pé kò sí níbẹ̀ mọ́. They have no other option Wọ́n ní nǹkan míì. than to trace it back to the source. Pé kán padà síbi tó ti ń bọ̀ lọ. So, but those people Ṣùgbọ́n àwọn èèyàn yìí. who quickly realize Tí wọ́n tètè rí. that something has fell off from their hand, Pé nǹkan ti jábọ́ lọ́wọ́ àwọn. they will quickly search it. Wọ́n wá. Ẹni tó sọ nǹkan nù tí ó mọ̀ If you lost something and you did not know. kò ní wá. You can't find it. What I'm saying in essence is this: Ìtàn sọ níbí ni pé the essence of power to recover. agbára láti gbà Ẹni padà. tí ò sọ nǹkan nù If you don't lost, kò nílò mẹ́sẹ̀gì, you don't need to find. You don't need. kò nílò láti máa wá nǹkan. You don't need to find anything. Jẹ́ kí wọ́n sọ fún ẹ. Let me tell you this. Kò wá sí ẹ̀dá alààyè There is nobody tí ò sọ nǹkan nù. that did not lost something. Ṣùgbọ́n tí wọ́n sọnù, But what you àwọn lost, tó mọ̀ pé àwọn sọ nǹkan nù ní òkò. those that knows that they lost something. is Gbogbo black. èèyàn ló sọ nǹkan nù. Everybody lost something. Ṣùgbọ́n àwọn tó mọ̀ tó mọ̀ pé àwọn sọ nǹkan nù, But those that know they lost something, àwọn yẹn ló máa múra. those that they will So prepare. until you know that something is missing in your life, Àfìgbà tó bá mọ̀ pé nǹkan kan ti sọnù nínú you ayé will ẹ̀, never search for it. ò ní wà. But today, Ṣùgbọ́n lónìí, we are joining forces together a máa so ọwọ́ papọ̀. by the host of heaven, Gbígbà ẹ̀mí the mímọ́, power of the Trinity, agbára and ìṣọ̀kan the unction of anointing of God upon our life. àti ìgbẹ́rò àmì òróró nípa ayé wa. That which you have lost, Èyí tó ti sọnù, that's the first prayer point. ó ní kókó àkọ́kọ́. That which you have lost, Èyí tó ti sọnù, but is hidden to you, ṣùgbọ́n ò rí, will be exposed to you in Jesus' ó name. máa rí lórúkọ Jésù. Let me tell you one thing. Jẹ́ kí n sọ kankan yìí Let fún ẹ. me give you a better illustration. Jẹ́ kí n sọ eléyìí fún ẹ. When King David was enthroned, Nígbà tí a mú David jọba, he was enthroned over 2 tribes. a mú jọba lórí ẹ̀yà méjì. That was not the plan of God for his life. Eléyìí ṣe ètò Ọlọ́run fáyé The rẹ̀. plan of God for David's life was to rule over 12 tribes. Ètò Ọlọ́run lórí ayé Dávidi ni kó jọba But lórí the ẹ̀yà first méjìlá. coronation, he ruled over 2 tribes. Ṣùgbọ́n lọ́kọ̀ọ́kọ́ ó jọba lórí ẹ̀yà méjì. David knew that this is the plan of God for me to rule over 12 tribes. Dávidi ó mọ ètò Ọlọ́run fún ni pé kóun jọba lórí But he àwọn was méjìlá. ruling over 2 tribes. Ṣùgbọ́n ó jọba lórí méjì. He's missing 10 tribes. Òun kò ní
ẹ̀yà ó ti mẹ́wàá. sọ ẹ̀yà mẹ́wàá nù. He has lost 10 ó ń tribes. jọba lórí ẹ̀yà méjì. He is governing 2 ẹ gbọ́ mi tribes. gbogbo èèyàn. Listen to me, ẹni tó everybody. jọba lórí ẹ̀yà méjì ọba ni. He that governs 2 tribes is a king. ẹni tó jọba lórí ẹ̀yà mẹ́wàá ọba náà ni. He that governs 10 tribes is a king. ṣùgbọ́n ẹni tó jọba lórí ẹ̀yà méjìlá. But him that governs 12 tribes òun ló jẹ ọba tí ọlọ́run fẹ́ yẹ kó jẹ́. is the king that God many wants. many of us we are here to be what God wants us to be. Èyí tó ẹni tó pọ̀ jù nínú wa a wà níbí nítorí ohun tó lọ́wọ́ until David knew Ìjó ti the Dáfídì plan mọ̀ of God for his life. ètò Ọlọ́run fún ayé That rẹ̀. was when he located and retrieved back the 10 kingdoms. Ìgbà yìí ni ó wá ẹ̀yà mẹ́wàá tó kù yìí. The greatest enemy of his life. Ọ̀tá tó lágbára jù fún ayé rẹ̀. Saul has been killed, Àti pa Sọ́ọ̀lù. but remained one captain, Ṣùgbọ́n ó kú adarí kan. and that was Abner. Èyí ni Abneru. Abneri. Abneri. Abner was withstanding the kingdom of David Abner òun dúró lòdì sí because he Ìjọba was David. loyal to the kingdom of Saul. ìtorí wípé ó jẹ́ olótìtọ́. But there was an sí ọba event David, that took ọba place. Sọ́ọ̀lù. Ṣùgbọ́n nǹkan méjì ṣẹlẹ̀. That make even the foremost enemy to bring the remaining kingdom back to David. Tó mú èyí ọ̀tá ìgbín kó mú ẹ̀yà mẹ́wàá tó kù padà wá It sí was the hand of recovery èyí ni ọwọ́ that was ìdápadà set on motion tá a dá sí eré to cause confusion tó fa in ìdí the house of Saul. ní ilé Sọ́ọ̀lù. And Abner was annoyed. Abneri sì bínú. And he said, today Ó dẹ́ni I lónìí. will hand over the kingdom back to David. Èmi ò fi ìjọba lé Dáfídì According lọ́wọ́ to the plans of God. gẹ́gẹ́ bí ètò Ọlọ́run. Now I decree to your life. Mo sọ sínú ayé rẹ̀. Your foremost enemy, Ọ̀tá tó lágbára jù. your ultimate enemy, Ọ̀tá tó ga jù fún your warlord enemy ọ̀tá rẹ̀ fighting your destiny tó ń ja èèyàn mọ́ will rẹ̀. bring back your kingdom in Jesus' name. Yóò mú Yóò mú ìjọba rẹ wá fún lórúkọ ìjọba rẹ̀ Jésù. wá fún lórúkọ Jésù. We hand over your kingdom in the mighty name of Yóò mú Jesus. ìjọba rẹ̀ padà wá fún lórúkọ Jésù. Don't toy with this message. Jọ má fi àkókò I ṣeré. want 21 people Mo nílò èèyàn that will mọ́kànlélógún quickly invite 100 person. tí yóò mú àwọn èèyàn ọgọ́rùn-ún wá. 21 person. Èèyàn The mọ́kànlélógún. first 21 person Èèyàn mọ́kànlélógún. tó máa sáré pe àwọn ọ̀rẹ́ pé kán máa bọ̀. That will invite his Tó o friends. bá ti share ẹ̀, If you share it, jẹ́ kó reflect pé o ti share ẹ̀. let it show that you have shared it. Bí n bá ti ń lórúkọ ẹ̀ pé o share ẹ̀, As we have seen your name that màá you have máa shared, sọ àṣẹ sí. I am going to say the command on it. Edulindi ekwata ajiadabare mosoto adivo zontaba ẹgbọ́n tolúwa sọ fún mi. Listen to what God says. Olúwa ní pé ìpín èèyàn kan wọ́n ti fi dùn. He said the portion of an They individual. have denied you your entitlement Wọ́n ti fi ìpín rẹ̀ jù ọ́. and you have settled for less. Ó dẹ̀ ti dúró fún nǹkan tí ó sí. O wá gba kámú fún kékeré. You have now settled for the rest. It's like they're supposed to give you 90%, Ó 100%, yẹ kán fún ọ ní gbogbo 100%. and you have settled for Ó 20%. dẹ̀ ti gba kámú lórí 20%. You settle for fear. Ó settle fún ètò O kéré. gba kámú fún ẹrù. Ó gba kámú fún O ẹ̀. gba kámú fún ogun. You settled for war. Kámọ̀ tún lọ gbógun dìde. So that they can bring around. Ẹgbọ́n tolúwa wífẹ́ mi o. Listen to God what says. Olúwa lòun ti gbé ogun tó máa God jagun said dìde. he is going to raise the battle. The Lord has raised a battle that will contest with battle. God Ọlọ́run ti gbé ogun tó máa ja ogun dìde. Aziza Bolúwa ti fẹ́ dòsùnmú. Àṣìṣe Olúwa ti Bí fẹ́. o ti ṣíà rẹ̀, Àṣùṣe Adégbòyega Jubril, Adégbóyèga jù. Bùnmi Ọláfùsì, Fọlákẹ́mi Akínrìnàdé, gbogbo ẹ̀yin tẹ́ ṣíà fídíò yẹn. Àṣùṣe this people. Lórúkọ Olúwa, In Jesus name. níbi tí ẹ̀tọ́ yín wà tẹ́mu. Anywhere your portion is. Kó tó pé 21 days, Before 21 days. ó yá ẹgbà ìpè ẹgbà padà. Receive your own portion. Lédu Elfos, Olúbùnmi ó ti invite. Olúbùnmi you have invited. Keep sharing it. Ẹ máa ṣí àrẹ. Adenike, I've seen you. Adéníkè àti rí ẹ. Just anchor to the faith. Just ẹ di ìgbàgbọ́ yìí mú. Wòlíì Edu Ajinada Bills Ontolia. Lékat ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Listen to the word of God in my mouth. Olúwa sọ fún mi pé The Lord says. ọmọbìnrin kan dẹ̀ ń wò mí. There is one woman looking us. Ó ti over 40. He is over 40. Kò sí ilé ọkọ. And his son is not bound out. Ẹgbọ́n tolúwa sọ. Listen to what God says. Mo rí ìjókòó rẹ̀ I see one sitting. tí wọ́n fi àké là. And they use
to spread it. wọ́n wá gbé odó kalẹ̀ And they put that mortar. wọ́n ní kó wá jókòó They síbẹ̀ said to come and sit down on it. ìdí tí òfin níjókòó yẹn The nìyẹn reason why you did not have this ọlọ́run mi sọ fún mi pé my own God says february ni wedding ẹ máa jẹ́ this wedding will be in February. ẹni tó máa fẹ́ The individual you marry, kó lè mọ̀ pé wòlíì ló ń sọ̀rọ̀ that you will know that prophet is the one speaking. ẹnìkan ti jókòó sí ààyè rẹ Somebody have sitting in ṣòro your ẹni tó position. jókòó síbi tó yẹ kó wà yẹn He has been in the position you ó should ti be. ń palẹ̀ ẹrù ẹ̀ mọ́ He has been packing his own fún load. ìwọ láti wo àfẹ́ For you to enter the palace. ẹgbọ́n olúwa lẹ́nu mi Listen to the word of God in my mouth. fásitì palẹ̀ ẹrù mọ́ fún esther ni But it take back his own load for kí Esther. esther lè bá a jókòó So that Esther can sit. gbọ́ oko kọ́lẹ̀ Listen and write it down. february yẹn ò gbúdọ̀ yẹ This February will not come. èyí kì í ṣe ọ̀rọ̀ mi This is not my own bí ò word. sí ẹni tó rán mi But the word of him that sent me. lórúkọ olúwa ni mo In sọ Jesus' name I speak it. pẹ̀lú àṣẹ mẹ́ta lọ́kan And with the command of the Trinity. wedding gown ẹ Your own wedding gown. wedding ring ẹ Your wedding ring. pẹ̀lú husband rẹ And your husband. receive it now in jesus Ṣàní name orúkọ Jésù. ó máa ń lágbára It is going to be powerful. continue sharing this one Ẹ máa ṣe àrẹ. within 10 minutes Láàrin ìṣẹ́jú mo mẹ́wàá. fẹ́ rí 2005 èèyàn tó I wò lọ́wọ́ want to see 2005 candidates. so oníṣẹ́ láti ṣe You have a work to do. àti wọ 1.7 I'm báyìí now up to 1.7. mo fẹ́ kí àwọn 500 tó sáré wọlé I want 500 people to come in. ìwọ tó invite èèyàn You that you are invited. monitor ẹ̀ kó fi wọlé Monitor him that he comes in. nítorí pé Because títí tí rí á fi tẹ̀ ẹ́ lọ́wọ́ that's your own you are in. áńgẹ́lì tó máa monitor rẹ̀ Angel that will monitor it. kò ní ṣíwọ́ ọṣẹ́ He's not going to put down work. kò ní ṣíwọ́ He's ọṣẹ́ not going to stop work. kò ní ṣíwọ́ He's not ọṣẹ́ going to stop in work. the mighty name of Ní Jesus. orúkọ Jésù. Now what I'm saying is this Bó ntí mo sọ lélẹ́yìí. you need a power to sort it O out nílò agbára láti wá rí. and that is why we are engaging in prayer power now. Ilé yìí ló fà tá a fi gbàgbọ́ agbára. Lord Olúwa release power to recover. mi ní agbára láti gbà padà. We are now moving into prayer section À ń now. wọnú àkókò àdúrà lọ. I want you to pray it with your Mo heart. fẹ́ kó gbàdúrà pẹ̀lú I ọkàn rẹ. want you to pray it wholeheartedly. I want you mo fẹ́ kó gbàdúrà I pẹ̀lú ọkàn. want you to pray violently. Mo fẹ́ kó gbàdúrà gẹ́gẹ́ bí Kó alágbára. gbà pẹ̀lú ipá. Pray with violence. Power to recover back. Agbára láti gbà padà. Fall upon my life now. Bí abọ́ lórí ayé mi. Power to recover. Agbára láti gbà padà. What I've lost in Èyí life. tí mo ti sọnù nínú ayé. Fall upon my life. Ó yá wọnú ayé mi. Begin to pray in the mighty name Bẹ̀rẹ̀ of láti Jesus. gbàdúrà lórúkọ Jésù. Ledizo edida boze tabia. Makoju ejunada velea. Leto lediaba ajinada ve. Agbára láti gbà padà. The power to recover. Ó yá wọnú ayé mi. Come into my life. Ó yá wọnú ayé mi. Come into my life. Yé líkàzé àdúdàbà. Jésù Olúwa In wa. Jesus' name we pray. Màlẹ́dì Ejúkàzé Valia. Olúwa sọ létí mi The pé Lord says in my head. ó ní ẹnìkan gbọ́ ohùn mi. He says somebody hear my Bàlẹ̀ voice. Edu Ekua Adaba èèyàn 69 ni mo gbọ́. It is 69 candidates that I Ó heard. ní wọn àmọ́ yín tó bọ́ lọ́wọ́ wọn. He said they did not know the value of what they Ẹni use. pè mí sọ pé The one that called me says, lóru òní in this night, afẹ́fín tó sọnù ẹ́ we want to show you the one you kó love o lè bá a múra. so that you can prepare. Ohun tó máa ṣe kó tó sùn ní. What you are going to do before Tó sleeping bá is ti this. ku wákàtí kan tí wàá sùn. Before a minute you are going to sleep. Ó máa wà ní àdúrà tó You are le. going to be in a powerful prayer. Ó dẹ̀ máa ka sáàmù yìí. And you are going to read this psalm. Ó máa ka Psalm 68. You are going to read Psalm 68. Psalm 68. Psalm 68. Ẹ̀ẹ̀méje ló máa You are kà. going to read it 7 Pẹ̀lú times. àdúrà wákàtí kan. With 1 hour Kí prayer. ilẹ̀ ọ̀la tó mọ́. Before tomorrow morning. Ìran àbàmì kan máa wá. There is one revelation you are going to see. Ìran yẹn ló máa sọ̀rọ̀ nípa n tó This sọnù. revelation is going to talk about what you love. Ìran yẹn ló máa sọ bó ti máa gbà This padà. revelation is going to talk about what you are going to Ṣùgbọ́n ẹ̀yin yòókù tẹ́ wà lábẹ́ òun yìí. For those under the program, Ohun tó sọnù tó mà. what you lost and you don't know it, Agbára tí wàá fi gbà á. the power to collect it, Àṣẹ tí wàá fi gbà á. the covenant to collect Lórúkọ Olúwa. it, in Jesus' Ó yá name, gbà á padà. receive it, Gba agbára yẹn. receive the power, Gba àṣẹ yẹn. receive the command. Now let me tell you one thing. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. If you are talking about sorting things out, Tá a bá sọ̀rọ̀ nípa gbígba nǹkan padà, if everything is going on proper, tí nǹkan bá ń lọ bó ṣe yẹ kó lọ, if everything is well arranged, tí nǹkan bá wà létòlétò, there's no need to sort it out. kò sí ìdí láti wá rí. But if there is a commotion
or something has been mixed together. tí nǹkan bá ti dàpọ̀ àbí tí ìdàrúdàpọ̀ ti wà. ẹlòmíì wọ́n ti dẹ ẹ̀wà àti ráìsì papọ̀ fún. Some people they have mixed right and baked wọ́n wá ní together kó for máa you. yọ lẹ́yọ And they kọ̀ọ̀kan. say this will be certain If things. there is no problem, Tí ó bá sí ṣòro, if there is no congestion, tí ó bá sí wàhálà, you don't need the power to sort it out. o ò nílò agbára láti wá. If things are working on adequately, Tí gbogbo nǹkan bá ń lọ you létòlétò, need no power to sort it o out. ò nílò agbára láti wá rí. But as many as those that will not settle for less, But those àwọn tí wọ́n ní gbàkámú lórí even kékeré, if we have 10 mansions, tó o bá ní ilé mẹ́wàá, that is not enough. èyí ò tó. The power that gave you the grace to have 10 mansions Agbára tó fún ọ ní oore ọ̀fẹ́ is láti ní ilé capable mẹ́wàá, to increase it to 100. ó lágbára láti sọ di You ọgọ́rùn-ún. must not settle for less. O ò gbọ́dọ̀ gbàkámú lórí kékeré. So I decree to your life, I say this, mo sọ lè wherever congestion is occurring in your life, tí ìdàrúdàpọ̀ ti wà nínú ayé rẹ, wherever things has been jam-packed together, ibi tí a ti dá akẹ́kọ̀ọ́ nínú in ayé your rẹ, finances, nínú ìṣòwò rẹ, in your marital life, nínú ìjẹ́wò rẹ, authority that will sort them out, agbára tí ó wà jáde, receive it now in gbà Jesus' ní name. orúkọ Jésù. Àṣẹ tó máa mú ojútùú wá, The call that will bring down the ó yá settlement, gbà lórúkọ Jésù. receive it in Jesus' name. There are some lives that has been congested. Àwọn ayé kan wọ́n fẹ́ pa àti Let me dàpọ̀. give you a simple Ẹ jẹ́ illustration. kí n fún yín ní àpẹẹrẹ kan. If you are moving on highway, Tó bá ń lọ ní ọ̀nà tó tóró, there may be some go slow. àwọn ìdíwọ́ ìdàbídènà kan lè wà. Sometimes if that go slow is so tense and so tough, Tí ìdíwọ́ ìbá wá le, there will be stand still. ìdúró ṣinṣin máa wà. There is difference between go slow and stand still. Ìlọ díẹ̀díẹ̀ yàtọ̀ sí ìdúró ṣinṣin. But there can never be a go slow Kò ní sí ìdúró tíntínní without an event. tí ò bá sí nǹkan kan. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ níwájú There is an event happening in the front tó dá go slow lẹ̀. tó fa ìlọ kéékèèké. Bí ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣe ní agbára sí, As powerful as this ní event, súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ ṣe máa wà. then this go slow of this motor will happen. Tí ìṣẹ̀lẹ̀ yẹn bá ní agbára, If this event is powerful, gbogbo èèyàn ló máa paná ẹ́ńjì wọn. everybody will treat up their Ká má own bàa fepo so ṣòfò. that they can't lose their own person. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ sí ayé ẹ̀ There's an event that has happened tí to your go life slow fi ṣẹlẹ̀. that caused go slow. Bóyá àwọn aṣíwájú ní ìṣẹ̀lẹ̀ yẹn bá. Whether it is those that Ẹ pariwo you are going to shout. ọfà tó bá àwọn aṣíwájú Arrow that means the forward tó fa súnkẹrẹ gbàkẹrẹ láyé mi. has caused go slow in my Ó life. yẹ ṣíwọ́ ṣẹ́ lórí mi. Stop working my Ó life. yọ yàdúrà. Malida Voson Tokadia. Belidi Ezotolia. Every arrows Gbogbo ọfà of delay tó fa ìdúró ṣinṣin that has been fired láti ta into my lineage, sínú ayé mi, into my generation, sínú ìran mi, into my destiny, sínú èèyàn mọ́ mi. depart now by fire. Ó yẹ ajapa Arrows of delay, arrows of stagnations, àwọn ọfà ìdúró of ṣinṣin, ojuka, ọfà ojú kan. ẹ fàyè mi lẹ̀, Live my life. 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 ẹ fàyè mi Live lẹ̀, my life. ẹ fàyè mi Live my lẹ̀. life. In Jesus' mighty name I pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. I told you, Mo sọ lè fún ọ, one accident ìṣẹ̀lẹ̀ kan can cause go slow. ó lè fa súnkẹrẹ fàkẹrẹ. Mind you, Mọ́ your own car may be in a good condition, ọkọ̀ tí ó lè wà ní ipò tó but dáa. one event Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan can cause go slow for you. ó lè fa súnkẹrẹ fàkẹrẹ. Every event. Gbogbo ìṣẹ̀lẹ̀. Let me tell you one Jẹ́ thing. kí n sọ kankan kan fún ẹ. You know nothing about the event. O ò mọ kankan pa tó ṣẹlẹ̀. If there's an accident on highway, Tí you are not the cause of the accident, Ìwọ kọ́ ló fa ìjàmbá yìí. but the accident can cause go slow. Ṣùgbọ́n ìjàmbá yìí ó lè fa súnkẹrẹ fàkẹrẹ. Into máa ń pẹ́ What you don't know about. ẹ̀ṣẹ̀ àwọn aṣíwájú, The sin of the ẹ̀ṣẹ̀ àwọn forefathers. bàbá The sin of the tó fathers. dá go slow lẹ̀ That caused go slow. lórúkọ Olúwa. In Jesus' name. Jàǹwé Ọlọ́run tó vehicle from above. It's not very good for my We boat. clear your way in Jesus' name. Now, Now let me expatiate more on what I'm talking about. ẹ jẹ́ kí n ṣàlàyé tí mo sọ dáadáa. You see, that towing vehicle is a power that will clear road. Jẹ́wé Ọlọ́run ni ó tún ọ̀nà yẹn ṣe. If there are some traffickers on the road Tó bá yẹ pé àwọn tó ń tún ọ̀nà and there is an heavy accident on the road, tí ìjàmbá ńlá kan sì wà, they can only do less wọ́n kàn lè ṣiṣẹ́ kékeré. to be controlling the traffic.
Take for instance, jẹ́ ká gbélé gẹ́gẹ́ bí if a trailer had an accident on the highway tí tírélà bá ṣe ìjàmbá ní and ọ̀nà there is no way to divert, kò dẹ̀ sí ọ̀nà láti the solution is for the towing vehicle to come. ọ̀nà àbáyọ òní kí And that towing vehicle is power. jàǹwé yìí ó sì lágbára. Let somebody say power. ẹ jẹ́ kẹ́nìkan sọ agbára. Power. agbára. Power. agbára. We are going to pray it this second time. a gbàdúrà ní ìgbàkejì. Power that will remove every hindrances on my way. agbára tí ó yọ gbogbo ìdíwọ́ lójú ọ̀nà mi. Come into my life now in Jesus' olú name. ayé mi ní orúkọ Jésù. Power that will remove every hindrances agbára tí ó yọ gbogbo ìdíwọ́ in my way, ní ọ̀nà mi. on my ní ways, ọ̀nà mi. be removed now in Jesus' name. ayọ̀ kúrò lórúkọ Jésù. Remove incidents gbogbo and claim power. amọ̀sígbà I claim the power mo now. gba agbára náà Mo báyìí. fẹ́ kó wí tẹ̀lé mi. mo fẹ́ I want you to stop Agbára tí ó la ọ̀nà mi. the power that will clear the way. Agbára tí ó mú kí ọ̀nà mi là. the power that will throw on the way. Wọnú ayé mi. come into my life. Power that will clear my road. agbára tí ó la ọ̀nà mi. Fall upon me now. olú ayé mi. Ó yàdúrà. Yèlí dàbòzò dé kárí dàbàzíà. Gba agbára yẹn báyọ̀ claim the power. Letali edizoto ejinadava. Maji ediavaze. Agbára tó máa lànà. the power that will clear the way. Wọnú mi. come into my life. Agbára tó máa lànà fún pè mí. power that will clear way for my way. Agbára tó máa lànà fún iṣẹ́ mi. power that will clear way for my work. Ọ̀yà wọlé. come in. Wọnú mi. come into my life. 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 In Jesus' mighty name we pray. ní orúkọ Jésù ní agbàdúrà. As many as those that pray this prayer, gẹ́gẹ́ bí àpọ̀lọpọ̀ tó bá gbàdúrà yìí. I decree to your life mo sọ ilé ìsinú ayé ẹ. as an apostle of the Most High God, gẹ́gẹ́ bí àpòstú Ọlọ́run. every hindrance on your way, gbogbo ìdíwọ́ ní ọ̀nà rẹ. power that will clear them all, agbára tí ó mú wọn kúrò. receive it in the mighty name Gbà of ní Jesus. orúkọ Jésù. Receive it in the mighty name Gbà of ní Jesus. orúkọ Jésù. Receive it in the mighty name of Gbà ní Jesus. orúkọ Jésù. As I'm saying, gẹ́gẹ́ bá a ṣe sọ. something needed to be sorted out in your life. ìkéké ní a ní láti ṣàwárí ẹ̀ nínú ayé rẹ. I've talked about congestion. a ti sọ̀rọ̀ nípa ìdàpọ̀. The go slow has Sísẹ́ra been cleared. àti mú kúrò. There are some people, àwọn èèyàn kan wà. they are living a blind life. wọ́n ń gbé ìgbé ayé ìfọ́jú. Yes, God bless you. A blind life. ìgbé ayé ìfọ́jú. They are blind to see where their favor lies. a fọ́ wọn lójú láti rí ọ̀nà ayé wọn. They are blind to see where their helpers a are. fọ́ wọn lójú láti rí àwọn olùrànlọ́wọ́ They wọn. are even blind to see what they should lay their hands a upon. fọ́ wọn lójú lórí tó yẹ kí wọ́n dáwọ́lé. And many people has missed it in this junction. àwọn èèyàn púpọ̀ sì ti ṣàwárí rẹ̀ ní. They have taken a wrong steps wọ́n ti gbé ọ̀nà tí ò yẹ kí wọ́n gbé. because they are blind. nítorí pé wọ́n fọ́jú. Let me tell you one thing. ẹ yé kí n sọ kankan yìí A fún mi. blind man cannot move on his own. afọ́jú ò lè rìn fúnra A rẹ̀. blind man will always need an helper. afọ́jú ènìyàn nílò ìrànlọ́wọ́. And the helper will be leading a blind man to not to the will of the blind man, afọ́jú yìí yóò máa lé sí but according to the will of he that is helping him. gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. So there are some spiritual blindness ṣùgbọ́n a ní àwọn ìfọ́jú tẹ̀mí. programmed to our life, tá a ti ṣe máa yé rẹ̀. programmed to our destiny tá a ti ṣe máa yẹ. by the kingdom of darkness. ṣe látọwọ́ àwọn èèyàn òkùnkùn. And there is a reason for this. kókó kan ṣì wà fẹ́lẹ̀. Because nítorí when you are going on the right direction, tó o bá ń lọ ní ọ̀nà tó tọ́. your progress and your success will be in a high rate. ìlọsíwájú àti ìṣeré wa yóò wà ní ọ̀nà tó ga. Remember, rántí power that sort it out. agbára tó wárí. So everything must be sorted out. gbogbo nǹkan gbọ́dọ̀ wárí. Your blindness must be sorted ìfọ́jú rẹ̀ out gbọ́dọ̀ today. wárí. In the mighty name of ní Jesus. orúkọ Jésù. So if you are living a blind life, tó o bá ń gbégbé ayé fọ́jú. it's very, very dangerous. ó léwu. Ẹ̀yin tí a fi ìbòjú bò. those that has been blinded. They brought one case to me some times ago. a gbé ẹjọ́ kan wá bá mi ní. He was ìpínlẹ̀ Ọ̀ṣun. under a severe case of blindness. ó wà ní orí ẹjọ́ ìfọ́jú. His life has been charmed. àti lu ayé ẹ̀ ní ògùn. So the remote control is in the hand of one of his driver. ìkan lára àwọn awakọ̀ rẹ̀ ló ń darí ayé rẹ̀. So he has made them. ó dẹ̀ ti Ó ti kàn ka wọ́n. ayé wọn mọ́bì kan. ó ti kan ayé wọn He mọ́bì kan. made the life of that family. ó ti kan ayé ẹbí yẹn mọ́bì kan. But the day that Lord will fight for them, ṣùgbọ́n ìjọ tí Ọlọ́run yóò jà fún wọn. the firstborn of that driver
Àkọ́bí awakọ̀ yìí. The hand of vengeance laid upon it. Hand of the Lord. Awọ́ Ọlọ́run adálé. Ọwọ́ gbẹ̀san bá àkọ́bí driver yìí. The hand of vengeance laid on him. Nígbà tó rí jìnnìjìnnì ikú. When he see the surprise of death. Ó tú àwọn tó dè lẹ̀. He released those at a nail. So their eyes were open. Ojú wọn ṣe là. He has used all diabolical means and power to extort money from them. Ó ti lu agbára yìí láti gba owó lọ́wọ́ wọn. Whosoever Ẹnikẹ́ni that is charming your destiny, tó ń yan ayé ẹ̀ tó ń kan ayé rẹ̀. tó ń lo oògùn lórí ìṣẹ̀dá Tó rẹ, ń lo oògùn that is carrying ẹni your tó rí ó ṣe, anybody tó ń lo that oògùn lórí ayé rẹ, is using shaman on your ẹni life. tó rí ó ṣe, Anybody tó ń fi ìfọ́jú ẹ̀mí bẹ́ẹ̀ jà. that is using spiritual blindness to fight you. Ẹ wo bí èyí gbogbo èèyàn. Look at everybody. Èmi ìṣàánú ọ̀tá, I don't help my torí enemies ọ̀tá ìṣàánú èèyàn. because our enemies don't have Ó enemies. mẹ́tẹ́sù fẹ́ràn jù. You don't know the person that enemies Èṣù know. fẹ́ràn àwọn gentle Christians. Satan's love. If you are so gentle, Tó bá jẹ́ onírẹ̀lẹ̀, devil will love you. èṣù ò fẹ́rẹ̀ rẹ̀ Because I say, well, according to the will of God. gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ó kàn gba kámú ni. You will just take. Devil will not go away from you. Èṣù ò ní fi ẹ́ sílẹ̀. Because he know if he's flogging you, Torí pé mọ̀tò pé bó bá nù. what you are going to be saying, Lord, and you see me. Olúwa orí mi Lord, o. you see me. Olúwa orí mi o. And devil will flog you more. Èṣù sì ń nà sí. Òwe Yorùbá kan sọ pé, There's one proverb of Yoruba. abẹ́rẹ́ sọnù, He said we lost the needle. ẹgbẹ́ Ṣàngó. You raised up Sango. Let me put it in English form. Let us put okay. Jẹ́ kí n sọ. Someone that lost just a needle Ẹn tó sọ abẹ́rẹ́ kan nù. and he consulted the God of thunder, Ó sì wá Ọlọ́run àrá, Ọlọ́run àrá to locate it back. láti bóun wá rí. Now that is how Christian life should be. Bí ayé Kìrìsìtẹ́nì ṣe If gbọdọ̀ he rí rẹ̀. lost a pain, Tó o bá sọ abẹ́rẹ́ kan call God of fire. pé Ọlọ́run iná. The reason is this: Ìdí yẹn rèé. if devil steal your needle, Tí èṣù bá jí abẹ́rẹ́ rẹ̀, you did not talk, ó sọ̀rọ̀. he will steal your nail. Yóò jí èso rẹ̀. If he steal your nail Tó bá jí èso rẹ̀, and you did not talk, tó sọ̀rọ̀. he will steal your car. Yóò jí ọkọ̀ rẹ̀. If devil steal your car, Tó bá jí ọkọ̀ you rẹ̀, did not call God of fire, ó pe Ọlọ́run you iná. will be progressing in stealing things in your life. Ọlọ́run máa lọ síwájú láti mú So, ìjìnlẹ̀ but nínú ayé if rẹ̀. your needle is missing Ṣùgbọ́n tó o bá wá abẹ́rẹ́ rẹ̀ and you are consulting God of fire, tó o sì ń pe Ọlọ́run iná, nothing will lose in your life. kò sí tó máa sọnù nínú ayé rẹ̀. Nothing will miss again in your Kò life. sí tó máa wọ́tì nínú ayé That rẹ̀. is why I decree to your life. Nítorí ẹ̀ mo fi ṣeré sínú ayé rẹ̀. Whosoever Ẹnikẹ́ni that has stolen your property, tó ti jí ọkùnrin, that has stolen your virtues, tó ti jí gbogbo nǹkan that yẹn, has stolen your glory, tó ti jí ògo rẹ̀ by the strike of the thunder of the Lord, gẹ́gẹ́ bí àrá Ọlọ́run. recover it Ká back. padà lórúkọ Jésù. Pẹ̀lú àṣẹ àrá iná, By the power of thunder. ó yá gbà á padà. Receive it in Jesus' name. Gbà á padà. Receive it in Jesus' Gbà name. á padà. Receive it in Jesus' Gbà á name. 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 padà. Receive it in Jesus' Gbà name. á padà. Receive it in Jesus' name. Tí ìjà wo Ọlọ́run tí èmi ń ṣe. The God that I am serving. I Apostle Olúwatìmílẹ́yìn. Èmi àpọ́sítọ̀ Olúwatìmílẹ́yìn. I serving God of vengeance. Mo ń sin Ọlọ́run tó ń gba ẹ̀. I'm serving a stubborn God. Èmi ń sin Ọlọ́run tó le. It takes a stubborn God to counter stubborn enemies. Ó gba Ọlọ́run tó le láti kó. Ọlọ́run ìjàngbọ̀n lèmi máa ń sìn. I am serving a stubborn Tó o God. bá lò jẹ́ nǹkan wájú Ọlọ́run, You said you are something in màá God's ṣíwé thoughts. ìrántí kẹrin Bíbélì. I am going to remember you. Àwọn tó láwọn jẹ́bẹ̀ ń gbà ní. Those that say they are those In tó the parí past. ayé wọn. What ends their life? Fáráò sọ pé òun jẹ́ nǹkan God said it is something níwájú Ọlọ́run Mósè. in the front of the God of Moses. Ẹja ló fi ṣe àjọyọ̀. He used fish. Ẹ́rọ́dù sọ pé òun jẹ́ nǹkan Herod said it is something níwájú Ọlọ́run àwọn àpòsílì. in the midst of the God of Ebia Moses. Ajédàfòzùà. Èmi wí lórúkọ Olúwa. I said this in Jesus. Olúwa ní ká ya bẹ̀ yẹn ká gbàdúrà. God said we should go there and we should pray. Ta ló ń fi rẹ̀ jẹ́ nǹkan lórí ayé mi? Who is governing himself over my life? Ẹ kọlù lónìí kílẹ̀ ọ̀la tó mọ́. Face him before the end of today. Ẹni tó ń fi rẹ̀ jẹ́ nǹkan lórí ayé mi. That is calling himself something over my life. Whosoever that is boasting him or herself upon my life, Okay. that is boasting him or herself upon my situation, Sọ pé òun nìkan lórí ayé. heaven strike on him in Jesus' name. Ọ̀run ẹ̀kọlù lórúkọ Thunder Jésù. strike on her in Jesus' name. Ẹ̀kọlù lórúkọ Jésù. Begin to pray in the mighty Ẹgbẹ̀rún name. láti máa gbàdúrà lórúkọ Jésù. Lady Abaze, Likadulina Bina. Gbàdúrà yẹn. Gbàdúrà yẹn o. Pray. Gbàdúrà yẹn o. Gbàdúrà yẹn o.
Àgbàdua yẹn. Pray. Gbàdúrà yẹn. Pray. Mali de vozoa. Kó gbàdúrà yẹn. You are going to pray. Ẹni tó fi ra ẹ̀ jẹ́ nǹkan lórí ayé mi. Anybody that call himself something over my life, Ara iná mú kúrò lọ́nà. don't that bring him away from my life. Ara iná mú kúrò lọ́nà. Don't that bring him away from my Ta life. ló ń sọ pé òun ni Who is calling himself lórí ayé mi? over my life? Ta ló ń sọ pé òun ni Who is boasting lórí iṣẹ́ mi? on my work? Ta ló ń sọ pé òun ni Who is boasting ní ọ̀nà mi? on my way? Ara iná ò. The thunder. Ó yá palẹ̀ rẹ̀ mọ́. Call him over. Palẹ̀ rẹ̀ mọ́. Take him over. Palẹ̀ rẹ̀ mọ́. Take him away. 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 In Jesus' mighty name I pray. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Gbàdúrà eléyìí. You are going to pray. Mo rí àgádágodo kan. I see one padlock. Ó tóbi. It is big. Mo lè rí tírà And I see one book. lára àgádágodo yẹn. On the book. Nínú tírà yẹn, In this book, wọ́n ṣeṣẹ́ bí kan síbẹ̀. they do one evil thing on this book. Olúwa wí fún mi pé The Lord says, ran àyànmọ́ yìí lọ́wọ́ help this destiny kó ṣí àgádágodo yìí. and open this padlock. Ẹ gbọ́ gbogbo èèyàn. Listen to me, everybody. Ọ̀rọ̀ máa ń pe ọ̀rọ̀ níjà. Word conquered word. Words will challenge word. Word to challenge word. And word swallows words. Ọ̀rọ̀ sì máa ń gbé ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ a máa gbé ọ̀rọ̀ mi. Yes. Kò sí iṣẹ́ kan tó wà lábẹ́ ọ̀run. There's no work under heaven. Yálà iṣẹ́ eré Any good work tàbí iṣẹ́ bí. or bad work. Ọ̀rọ̀ ló máa ń parí ẹ̀. It is the work that will finish it. Ìdí nìyẹn. And that is the reason. Ẹni tí àwa ń sìn. The one we are Ẹni serving. tó ra àwa padà. The one who redeemed Ẹni us. tó fi wá jẹ ọba. The one who made us king. Ẹni tó fún wa ní àṣẹ. The one who give us command. Èdè tó fi ń jẹ́ ọ̀rọ̀ nìyẹn. And that is the reason why it's Inú word. dẹ̀ ń bí mi sí ogun And ayé ẹ. I am angry with your word. Ta ló ń sọ̀rọ̀? Who is talking? Nígbà tárúgbó ọjọ́ ò tí ì sọ̀rọ̀. When before the ancient of days talking. Inú mi dẹ̀ ń ru. And I am broiling. Inú mi sí àwọn tó dì ẹ́. To those that love, I am in only annoyance inú mi ń ru. over those people that bind you. Sí àwọn tó dé ọ. You are the sons of the words. O jẹ́ ọmọ ọ̀rọ̀. Words of authority. Ọ̀rọ̀ agbára. Words of power. Ọ̀rọ̀ àṣẹ. I decree to your life. Mo sọ lé sínú ayé ẹ. Gbogbo tá à ń pè lágàdágodo What we call padlock. tí a pe orúkọ rẹ sí. That we use my name to Every open. demonic padlocks Every demonic padlock. that they are pronounced incantation Tá a ti sọ àwọn èdì against your life. lòdì sí ayé ẹ. Today in the mighty name of Lónìí Jesus, ní orúkọ Jésù. I break them by fire. Mo ṣí wọn pẹ̀lú agbára. I break them by Mo fire. ṣí wọn pẹ̀lú agbára. The Bible says, Bíbélì sọ wípé is not my word as a fire. ọ̀rọ̀ mi agbára ni. Ọ̀rọ̀ mi kò wá dàbí iná. Ọ̀rọ̀ mi kò wá dàbí iná. And like a sledgehammer, olú irin, Gẹ́gẹ́ bí òlu irin that breakers rock even into pieces. tó máa ń fọ́ àpáta Ó ní ọ̀rọ̀ mi dàbí iná He said my word àti is òlu power irin and like tí ń hammer fún àpáta tútú. that breaks rock into pieces. Àgádágodo yẹn, Oh, ayáyà àjònídàvòlì kàzíà lórí ayé rẹ. in my life. I use the sledgehammer of the word of Mo God lo ìlú irin Olúwa. and I break them into Mo pieces. jẹ pín wọn sí pípín. In the mighty name of Ní Jesus, orúkọ Jésù. I break them into Mo pieces. fọ́ wọn sí wẹ́wẹ́. Evil padlocks, Gbogbo demonic padlocks, Gbogbo ìlú irin. witchcraft padlocks, Gbogbo I break them into pieces now. Wọ́n sí wẹ́wẹ́ lórúkọ In the Jésù. mighty name of Jesus. Jesus name. Ẹni tó péré ní nǹkan lórí ayé ẹ̀, Call himself something of my kó life. sọ ìjọba nù. He lost his government. Lórúkọ Olúwa ni mo wí. Yeah, I said this in Jesus' name. Kó sọ agbára nù. He lost his own power. Lórúkọ Olúwa ni mo I wí. said it in the name of Jesus. Kí ìjọba rẹ̀ kó yá. His government should tear. We are still going in the word of the A Lord. sì tún wọnú ọ̀rọ̀ Ọlọ́run. Because today, Nítorí lónìí, your case must be settled. ọ̀rọ̀ rẹ̀ agbọ́dọ̀ wá rí. Power must settle your case. Agbára gbọ́dọ̀ wá ọ̀rọ̀ rẹ̀. Power must sort out your condition. Agbára gbọ́dọ̀ ṣẹ́tù ọ̀rọ̀ tiẹ̀ náà. In the mighty name of Ní Jesus. orúkọ Jésù. I'm talking about things that needed to be sorted out. À ń sọ̀rọ̀ nípa ń tá a gbọ́dọ̀ wá rí. Don't forget the topic. Má gbàgbé kókó. Power that sorted things out. Agbára tó ń wá nǹkan rí. I've told you about the power in types of that it comes in forms. A sọ̀rọ̀ pé agbára máa ń wá lóríṣiríṣi There are ọ̀nà. forms of power. A ní oríṣiríṣi ọ̀nà I've agbára. told you that we have the recovery power, A ní agbára deliverance àgbàpadà. A power, ní agbára healing àtúnṣe. Agbára power, àwòsàn. connecting power, A ní agbára breakthrough ìsopọ̀. power. A ní agbára ìgbà. Wisdom is a form of power. Ìmọ̀ wá ní We ọ̀nà talk agbára. about cleansing A power. sì ń tún agbára ìwòsàn. Ìwẹ̀nùmọ́. Ìwẹ̀nùmọ́. Cleansing power. Agbára ìwẹ̀nùmọ́. Which can be only found in the blood of Jesus. Tá a lè wà nínú So ẹ̀jẹ̀ Jésù. we move further to be discussing
things that needed to be sorted out. A máa tẹ̀síwájú nípa ká máa sọ. We have talked about congestion. A ti sọ nípa ìdàpọ̀. We are talking about blind life. A ti sọ̀rọ̀ ìfọ́jú. That is blindness. A ti sọ̀rọ̀ Now, ìfọ́jú. if you are in a prison, Tó bá wà nínú ìdè. your life needed to be sorted out. Ayé rẹ nílò láti wá rí. Ẹni tó wà nù túbú, In that is in ó prison. nílò agbára You àwárí. need power of recovery. Ẹ gbọ́ mi gbogbo èèyàn. Listen to me, everybody. Èèyàn lè máa rìn lókè You èpè. might be walking on this land, Kó dẹ̀ máa ṣe túbú àwọn àjẹ́. and you should be in prison of the You witch. can be walking freely on earth O lè máa rìn nínú ayé yìí physically, lójú lásán. and yet Síbẹ̀, you can remain in the prison of the sì witchcraft. wà nínú ìtúbú àwọn Your àjẹ́. destiny can be caged. Àwọn àyànmọ́ rẹ̀ á lè dé. That is the evil works of this world. Èyí ni iṣẹ́ àwọn èèyàn burúkú So ní ayé. if you find yourself in that category, Tó o bá wá gbọ́ bá bára rẹ nínú you ipò need yìí, a power that will sort o you nínú out, agbára láti wọ́ ọ jáde. that will set your case out, Tó máa wọ́ ọ̀rọ̀ rẹ that will jáde. settle your matter, Tó máa wọ́ that tó máa will yanjú bring ọ̀rọ̀ you rẹ. out from the prison. Tó máa mú ọ jáde kúrò nínú túbú. So if you find yourself in that category, Tó o bá bára rẹ nínú ipò you yìí, are living a prison life. ò ń gbé ayé túbú. Now let me expatiate more on Ẹ it, jẹ́ kí n sọ̀rọ̀ sí so you dáadáa. can know what I'm talking about. So that wàá lè mọ táwọn sọ̀rọ̀ If nípa. a life is in a prison, Tí ayé bá wà nínú túbú, is never free. kò ní ìtúsílẹ̀. Kò ní orí ọ̀fẹ́ àti rìn bó ṣe wù. Kò ní ọ̀rọ̀ fẹ́. It is never free. Ohun tó yẹ kó jẹ kọ́ ló máa jẹ. What you should eat, you will not eat. What is supposed to be eating, he will not be eating it. Yes. They will be giving him food. Wọ́n máa fún lóúnjẹ. The warders will give him the food of their Àwọn church. tó ń sọ ẹ̀wọ̀n máa fún un ní tó bá wù He wọ́n. cannot demand for any assorted Kò food. lè fúnra rẹ̀ sọ pé tóun fẹ́ rẹ̀. Okay, give me assorted meat. Ó kẹ́ fún mi ní ẹran tó dáa. Because Nítorí he's in prison. ó wà nínú túbú. It is the warders, Àwọn tó ń sọ the túbú. prison officers, Àwọn tó ń wá tó that sọ will túbú. determine what is going to eat. Àwọn ni wọ́n wọ ohun tó ń bá It fẹ́ is the jẹ. prison officers Àwọn tó ń sọ túbú yìí. that will determine his movement. Àwọn ni wọ́n sọ bí ó ṣe rìn. So if someone's life is in a prison, Tí ayé ènìyàn bá wà nínú túbú, you will not be living as you like. ó ní máa rìn bó bá ṣe The fẹ́. prison officers, Àwọn tó ń sọ túbú yìí. I'm talking about the witches, À ń sọ̀rọ̀ àwọn àjẹ́. the wicked ways. Àwọn èèyàn burúkú. They will be determining your survival. Àwọn ni wọ́n máa sọ̀rọ̀ bó ṣe yè. So if you are yet to living a actualized life, Tó o bá wà níbí tó o ti máa gbé ayé tó ní is kókó. a symptoms of a prison life. Èyí ni ìrí pé àwọn tí ń gbọ́ Another thing is this: ìmí rè a prisoner will have a uniform. é tó ń gbénu túbú ó ní aṣọ Even if he escaped tó bá sá lọ and the uniform is still in his neck, tó sì wà nínú aṣọ yìí. any officer, Àwọn tó ń sọ túbú yìí any officer in the world, ẹnikẹ́ni àwọn outside the prison, kódà níta túbú any officer, ẹnikẹ́ni tó whether sọ be túbú police officer, bóyá àwọn ọlọ́pàá ní custom officer, bóyá àwọn tó rí even a boy scout, kódà àwọn tọkùnrin lásán once they identify that uniform, tí wọ́n bá ti rí aṣọ yìí they are eligible to arrest him. wọ́n ní agbára láti mú un. Ìdí rèé, This is the reason. ogun tí ò yẹ kó jẹ́, The word that you don't need to ogun conquer yẹn it, ń jẹ́ it is battling torí you aṣọ túbú wà lọ́rùn ẹ̀. because of this uniform. Gbogbo agbófinró tó bá ti rí ẹ, All brothers, àtàjẹ́, àtọ́ṣó, witches, àtẹ́mẹ̀rẹ̀, crafty, and tí wọ́n bá ti rí everyone. aṣọ ẹ̀wọ̀n lọ́rùn ẹ̀, Once they see this uniform in prison, wọ́n á mú, they will pick it wọ́n á lọ mú fún ìjọba. and they will go and give it to the government. Kéèyàn kan pariwo, And somebody should shout, aṣọ ẹ̀wọ̀n lọ́rùn mi, all the cloth of the iná uniform of the gbà á prison, lọ́rùn mi. fire remove it from me. Every garment of prison in my life, Gbogbo aṣọ ẹ̀wọ̀n nínú ayé mi, on my destiny, lórí àyànmọ́ catch fire now. ẹ gba iná Engage in prayer now. ẹ wà nínú àdúrà. Ladies Oridaba, Màá ilé kéye wò. pray very well. Gbogbo Aṣọ ẹ̀wọ̀n, aṣọ ẹ̀wọ̀n. garment of prison, Lára àwọn bóyá kí náà gbà á. Gbogbo on my destiny, lára ògo mi. catch fire now. Gbà á. Catch fire now. Bóyá Catch fire now. lórúkọ Catch fire now. kí náà gbà á. Catch fire now. Catch fire now. Bóyá kí náà gbà á. Catch fire now. Lórúkọ Jésù. Catch fire now. Bóyá kí náà gbà á. Catch fire now. In the mighty name of Jesus. Bóyá iná Aṣọ ẹ̀wọ̀n lọ́rùn mi. All the uniform Iná of prison. bọ́dàn. Fire remove it. Iná bọ́dàn. Fire remove it. Iná bọ́dàn. Fire remove it. Iná bọ́dàn. Fire remove it. In Jesus' mighty name we pray. Lórúkọ Jésù ni a gbàdúrà. I decree to someone. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkan. Lelua evoli daba.
That evil word that sentenced your destiny into prison. Ogun òkùnkùn tó mú ayé rẹ Yeah. sínú túbú. Ọ̀rọ̀ tá a fi rán ẹ sínú túbú. Ọ̀rọ̀ tá a fi rán ẹ sínú túbú. I reverse them now in Jesus' name. Ní orúkọ Jésù. By the authority of the Most High God. Gé bí àṣẹ tó ga jù. That evil judgment. Ìdájọ́ ibi yẹn that sentence you to prison. Tó mú ọ lọ sínú túbú. I stand upon the rock of Ó God. dìde ní àpáta Ọlọ́run. I stand upon the throne of the Most High Dìde God. lórí àpáta ìgbà. I reverse them now in Jesus' Ó name. padà ní orúkọ Jésù. I'm serving God that reverse irreversible. Mo ń sin Ọlọ́run tó ń yí ní tí ò lè yí Yeah. padà. Ayé lè dájọ́. The life might Lè give dúdà. judgment. Arúgbó ọjọ́ àtún ẹjọ́ dá. Ancient of days will do judgment again. Àwọn àgbò òkùnkùn. The edge of the Àwọn individual. ìjòyè òkùnkùn. The kingdoms of Wọ́n the lè individual. fi àṣẹ dájọ́ They fún might àyànmọ́ use rẹ. their own kingdom to do judgment on Gbogbo your destiny. ìtẹ́ní tẹríba fún ìtẹ́ arúgbó ọjọ́. All kingdoms bow before the kingdom of God. Every throne bows before the throne of Ancient of Days. Yes. I decree in the mighty name of Mo Jesus. sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù. With the anointing of the Ancient of Days upon my calling. Òróró arúgbó ọjọ́. Every judgment that sentences you to imprisonment. Gbogbo ìdájọ́ tó rán ọ lọ sínú túbú. Every judgment that sentences your prosperity. Gbogbo ìdájọ́ tó rán ìṣòro rẹ. Every judgment that sentences your breakthrough. Gbogbo ìdájọ́ tó rán ìṣelógo rẹ. Every judgment that sentences your success into imprisonment. Gbogbo ìdájọ́ tó rán ìṣeré rẹ sí. I reverse them now in Jesus' Ó yí name. wọn padà ní orúkọ Jésù. I reverse them now in Jesus' Ó name. yí wọn padà ní orúkọ I Jésù. reverse them now in Jesus' Ó yí name. wọn padà ní orúkọ I Jésù. reverse them now in Jesus' Ó name. yí wọn padà ní I orúkọ reverse Jésù. them now in Jesus' Ó name. yí wọn padà ní orúkọ Jésù. The Lord just told me now Olúwa kan sọ fún mi. that 500 destiny has been let loose. Àyẹ̀mọ́ àádọ́rùn-ún 500 has been in that. Àyànmọ́ àwọn 500 ló ti túlẹ̀ báyìí. He has released 500 destinies. Sórí mo rí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Because I see destiny being shouted. 500 destiny has been let loose. Àyẹ̀mọ́ márùn-ún láti tú sílẹ̀. If your 500. destiny is inclusive, Tí àyẹ̀mọ́ rẹ bá wà níbẹ̀. I want you to type 7 amen. Mo fẹ́ jẹ́ kó o táìpù àmì Begin to type méje. 7 amen. Bẹ̀rẹ̀ láti máa táìpù àmì méje. Type 7 amen. Táìpù àmì méje. In the mighty name of Jesus, Orúkọ Jésù. I decree to your life. Mo sọ lè sínú ayé rẹ. Your freedom, your Ìtúsílẹ̀ rẹ. liberty that you have gained today Tó o ti gbà lónìí. shall be permanent. Ó máa gbà títí láé. Shall be Ó máa permanent. wà títí láé. Shall be Ó máa permanent. wà títí láé. Olúwa sọ fún mi pé God says, ó ní fi ìpè rẹ kọjú ìyá àkàyí. use your call to face this wicked The woman. Lord told me now Olúwa sọ fún mi. that I should use what He has given to me Ló dá ti fún ọ yìí. to destroy this evil woman. Láti kọjú obìnrin òkùnkùn yìí. I saw many ropes Mo rí okùn tó pọ̀ in this hand of the woman, ní ọwọ́ ìyá yìí. and the rope is on the neck of many goats. Àwọn okùn yìí sì wà lọ́rùn àwọn ẹran tó pọ̀. And I'm asking in my spirit, Mo dẹ̀ ń béèrè nínú ẹ̀mí. Lord, who is this woman? Àwọn ta ni obìnrin He yìí? said, that is the woman Ó ní obìnrin yìí. that has been enslaving somebody's generation. Òun ló ti ń fa àwọn kan ṣẹrú. The woman is dead, Obìnrin ti kú. but his spirit is still alive. Ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ sì wà láàyè. The woman has been transferring his spirit from one woman to another. Obìnrin yìí ó ti ń yí ẹ̀mí rẹ̀. The sí Lord ayé told me àwọn they have established their evil kingdom in that family. Ó ti Yeah. ó ti dá ìjọba rẹ̀ I receive Leduli Ejanada Bane. I know the grace of God upon my life. Mo mọ ìjọ Ọlọ́run lórí ayé mi. If I see, I see indeed. Tí n bá rí mo rí nítò. I saw an authority, a rod in forms of authority. Mo rí Ọ̀pá àṣẹ. ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Ó sọ̀kalẹ̀. and it comes down. Olúwa ní The Lord pa says, ìjọba ìyá àkàyí irun. destroy the kingdom of this woman. Èmi wí bí àpòstólì I Ọlọ́run. said this as an apostle of God. Ìjọba ìkà nínú ìran rẹ. The government, the kingdom of the Ìjọba devil, ìkà nínú ilé rẹ. the kingdom of the wicked in your Ìjọba life, ìkà níbi iṣẹ́ rẹ. the kingdom of the wicked in your They life. have found occultic power. Wọ́n ti ṣe àwọn And because you refuse to join them, nítorí pé o lòdì láti they are darapọ̀ mọ́ wọn. enslaving your destiny. Wọ́n ẹ̀jẹ̀ mọ́ They are ẹ̀ṣẹ̀ denying you of your wọ́n entitlement. ẹ̀jẹ̀ kó o gbá tó yẹ kó o gbá. God says the Lord, Olúwa sọ wípé their
condition, their association will not stand. Àwọn ìmọ̀ wọn kò ní dúró. Their association will not stand. Ìmọ̀ wọn kò ní dúró. Their throne will not stand. Ìtẹ́ wọn kò ní dúró. I unseat them by power in the mighty name of Mo Jesus. gbé wọn dìde ní orúkọ Jésù. I dethrone them by power in the mighty name of Mo Jesus. kúrò lórí ìtẹ́ ní orúkọ Jésù. Every evil carcass Gbogbo àwọn in your ìgbòho family, ní ẹbí rẹ. every evil kingdom Gbogbo ìgbìmọ̀ òkùnkùn ruling the destiny of your family, tó ń jọba lórí ìtẹ́. I unseat them now in Jesus' Mo gbé name. wọn dìde kúrò lórúkọ I Jésù. impeach them now in Jesus' Mo name. mú wọn kúrò lórúkọ Jésù. And I set you free indeed. Mo sì tú ọ sílẹ̀. For it is written, Nítorí pé a ti kọ́. if the Son of Man shall set you free, Tí ọmọ bá sọ yín di òmìnira. thou shalt be free indeed. Ẹ sì di òmìnira I nínú stand òótọ́. upon the covenant authority of that word. Mo dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí. And as a son of Jesus Christ, Gẹ́gẹ́ bí ọmọ Jésù Kristi. you are free in the mighty name of Jesus. Tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. You are free in the mighty name of Tú Jesus. ọ sílẹ̀ ní orúkọ Can Jésù. someone say, I am free? Ẹnìkan lè sọ pé a ti tú mi sílẹ̀. Amen. Àmín. Who needed to be sorted out? Ta ni ó fẹ́ káwárí? Someone that is sick, Ẹni tó ń ṣàìsàn. his life needed to be sorted out. Ayé rẹ̀ nílò láti wárí. Because Nítorí that ailment in his life or her life in tó wà nínú ayé rẹ̀ yìí is not declaring the glory of God. kò fi ògo Ọlọ́run rẹ̀. Ohun tí ò bá ti fògo Ọlọ́run láyé rẹ̀, And anything that did not show the glory of kò God, yẹ kó o fàyè gbà. you should not take time for it. Whatsoever that is not declaring the glory of God in your life Ohunkóhun tí kò fẹ́ àyè ògo Ọlọ́run rẹ̀ nínú ayé rẹ̀. needed to be sorted A out. nílò láti wárí. So we are about to sort it out A fẹ́ wárí by the covenant of God the Father, gẹ́gẹ́ bí májẹ̀mú ọmọ covenant of God the Son, àti bàbá and covenant of God of Holy Spirit. àti ti ẹ̀mí mímọ́. That element in your body, Nǹkan tó ń bẹ nínú ayé rẹ̀. that sickness in your body, Gbogbo ẹ̀sán tó ń bẹ nínú ayé there rẹ̀. will be no more in Jesus' Àní name. rí wọn bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. There will be no more in Jesus' Àní name. rí wọn níbẹ̀ mọ̀ ní orúkọ See, Jésù. I have a great physician. Mo ní olùwòsàn ní ńlá. Mo ní oníṣègùn ńlá I kan have a great physician. tí kò tó yẹ pé kò dáwọ́lé nǹkan tì rí. He never lays on upon something. Ohun tí àwọn oníṣègùn ayé ìbá ṣe tì, Anything the physician of this one is unable ohun to do. gan ló máa ń ní interest sí jù. He have interest in it. Oníṣègùn tí mò ń sọ ń pẹ́ The physician we are talking about, kì í he lo abẹ́rẹ́. did not know any needle. Oníṣègùn tí mò ń sọ The yìí physician we are talking about, kì í lo oògùn. he did not use Oníṣègùn drugs. tí mò ń sọ The yìí physician we are talking about, tíátà rẹ̀ ò sí láyé he yìí. did not have any theater in this world. Ejù Edura Adaba tó o bá léèyàn lórí àkẹ́tẹ̀ àìsàn. If you have anybody on the ledge A of jẹ́ wípé sickness, ìkànnì ẹ̀ tó bá invite ẹ̀ báyìí. then you are a wicked person if you know the Áńgẹ́lì tó máa rú omi máa rú báyìí. angel that will strongly in the water. Mo rí tí wọ́n gbé ọmọbìnrin kan wá síwájú I mi. see they bring one woman to my front. Ó ní skin related disease. Oh, he has a skin related I don't know. He has a skin related disease. ó ní àìsàn ara Maybe eczema, I don't know. bóyá ifo mi mọ̀. But I see his skin is peeling. Mo kàn- Yedu, mo kàn rí Bazeda. ọwọ́ rẹ̀ tó ti ń jẹ. Áńgẹ́lì tó fẹ́ wòsàn ti dé. And the angel that wants to heal her is around. Èdìdà Ájì Akòzóńtò Lea. I heard from your hearing. Mo gbọ́ nínú etí mi. A woman is under this voice. Obìnrin kan ń bẹ lábẹ́ òun. You'll be sensing a lumps in your breast. O ní Kókó. Kókó. kókó ní inú òfò. O ti ń fi pé nǹkan ti ń ta kókó sínú ọyàn rẹ. You have been sensing there is a infection. Arúgbó ọjọ́ fẹ́ fọwọ́ kàn án. Patient of this one to touch. Ẹ pé gbogbo èèyàn sórí platform yìí. Please call everybody to this platform. Kí áńgẹ́lì yẹn tó lọ. Before the going out of this angel. Kí áńgẹ́lì yẹn tó lọ. Before the going of this angel. Yé káàdì àbà. Mo rí bá mi ọlọ́wẹ̀rẹ́ tó gba bẹ̀ yẹn I wọlé. see my own daddy Olówere that is coming. Olúwa sọ fún mi pé The Lord said, ọlọ́wẹ̀rẹ́ kọ́ lórí o. you did not see Olówere. Arúgbó ọjọ́ ló wọlé. See the ancient of this community. Àjíkà àdìhábàzọ́ọ̀lìà. Ó ní ọlọ́wẹ̀rẹ́ kọ́ lórí. He said, you did not see Olówere. Èmi arúgbó ọjọ́ ni. See me the ancient Ó ní mo of this. fẹ́ nawọ́ mi. I want to stroll out Ẹ my kọ hand. ilé ìsílẹ̀. Lord done this. Whosoever that missed this video, Ẹnikẹ́ni tó bá mi make a reference to it again. jọ tún padà wá. Let them watch and rewatch and rewatch and rewatch and rewatch. Ẹ tún máa tún wò. Torí arúgbó ọjọ́ ti wọlé. Because the ancient of this has God of the possibilities. Olúwa possibility Ó ti dé báyìí. is now around. Mo rí ẹni yẹn. I see this individual. Olúwa ní egbò àdáàjìnà wà lára ẹ̀. The Lord says there is There is a sore, a there's a wound. sword in A our long time sore and wound. ó ní egbò kan. Iyeka aduzo to lead about. The Lord told me right away. Olúwa sọ wípé
ọmọ ẹ̀ tó jẹ́ ń bẹ́ ṣàì yẹn. The one that they said that is imbecile. mo rí tó fẹ́ mú wọ jùgúnjùgún tíátà àtọ̀run. I see him then taking them into the theater of the heaven. ìtọ́lúwa sọ fún mi rèé. This is what God says. olúwa ní ká kọrin. The Lord said we should sing this song. ká tó parí orin tán. Before finishing this song, tí mi ò bá mention kéèsì ẹ. if I did not mention your case, bí ọwọ́ ẹ lọ síbi tó ti nílò ọlọ́run. make sure you touch where you need God. if I have not mentioned your own case. let your faith arise now. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó dìde. to claim it now. Láti gbà nísinsìnyí. because nítorí the great physician olùwòsàn ńlá is visiting you ó today. fẹ́ gbà ọ́ lálejò. arúgbó ọjọ́. The ancient of days. oníṣègùn ńlá. The great physician. ó fẹ́ ṣiṣẹ́ abẹ fún rẹ̀. He want to do an olúwa operation. ní ká kọ orin yẹn. The Lord said we should sing this. if you don't know it in Yoruba sing it in English. Tó o bá mọ̀ ní Yorùbá kọ́ ní gbogbo èbó. ẹ̀yin tẹ́ ń wò mí ẹ darapọ̀. Everybody that is looking us should join. nínú ohun yẹn. In this voice. má mind ohun tèmi. Don't mind my voice. oníṣègùn làwa ní Jésù àbánidáró. ọ̀rọ̀ rẹ̀ mú níláradá. àgbọ̀ òun ti jẹ́. ẹ pariwo èrò dídùn. yes lórí Sarah. yes ẹ kọrin yẹn. ẹ jẹ́ kó ìwọ̀nù platform lọ. orin tó dùn jùlọ ni yé Olúmídé Sànyẹ́olú. gbogbo agbára òkúta tó wà ní kídìí ẹ̀yẹ ìpè ọlọ́run àpọ́sù ló sọ bẹ́ẹ̀. ọlọ́run babalọ́lá ọlọ́run ìpè possibility. yẹ̀lí kàdíàbò zontolia. mo ti dé ìkórìtà yẹn. I am now at this junction. tí arúgbó ọjọ́ fi hàn mí. That each shape of them has shown to me. ibi tó ní kémi àti màmá possibility ti di ara wa mú. Baby and mommy possibilities to join hands. mo ti dé ibẹ̀ yẹn I bá. am now at this junction. ìpè fẹ́ ran ìpè lọ́wọ́. God want to help God. ìpè fẹ́ sopọ̀ mọ́ ìpè. God want to join with God. lẹ́dù ezariaba. yakadi zoriadaba. múra sílẹ̀. Be ready. olúwa ní ká kọrin ẹlẹ́ẹ̀kan The sí. Lord said we should sing this song once again. arúgbó ọjọ́ ní ká kọrin ẹlẹ́ẹ̀kan sí. Instead of them we should sing once again. ọlọ́run tó bá mi wo kidney disease Sókótó. God that healed the kidney disease in Sokoto. ọlọ́run tó bá mi gbé arọ dìde ìfẹ́ olúwa. The one that raised up the love. ọlọ́run tó bá mi jí òkú ní ilẹ̀ rí. The one that raised up the dead. ọlọ́run gbogbo ayé. The Lord of the world. ọlọ́run tí nǹkan kan ò ṣòro ṣe fún. That everything is not difficult for him. aṣọ ìpè pọ̀ mọ́ ìpè. We are joining close with God. ìpè wọnú ìpè mẹ́ta lọ́kan. Entering the call of the Trinity. ó wọnú ìpè bàbá. Entering the call of the ó Son. wọnú ìpè ọmọ. He's entering the call of the a Son. gbé wọnú ìpè ẹ̀mí mímọ́. And we bring it into the call kí a of tó the Spirit. kọrin tán. Before we finish singing ẹ̀yin this tí song. ayé ti dè. Anybody that did. ẹ̀yin tẹ́ wà ní ìgbèkùn. Anybody in bondage. ẹ̀yin tẹ́ wà lájàlè òkú. Anybody in the kingdom of the. ẹ̀yin tí ìbòjú ayé bò. Anybody that is the blind. ẹ̀yin tí ọ̀fà ìsàn bà. Anybody that arrow of sickness has ẹ̀yin tí wọ́n lẹ̀ ní lọ. Anybody that said you will not go. àdìkà ajíàdàbò zóńtàbà. kí n tọ́ka tó kọrin yẹn tán. Before we finish this song. áńgẹ́lì tí rú omi ìwòsàn. Angels that praise the Lord. áńgẹ́lì ìdáǹdè yẹn dà. The angels that break. ó yá bá sójú sẹ́bà. Come into war. ẹ gbóhùn sókè. Raise up your voice. oníṣègùn làwa ní Jésù àbánidá. ọ̀rọ̀ rẹ̀ múni lára dá. lé dábà ayé kùlí nàbẹ̀. oh yes. òun ti jẹ́. ẹ pariwo ìró dídùn. Mọ̀pọ̀ Akarida. Lẹ́jíkàdì Ezediaba. Yes. Lóní. Orin tó dùn jùlọ ni. Orin tó dùn jùlọ. Jésù Jésù Jésù.
Jésù yẹn lẹ́ẹ̀méje. Jesus, Jesus is Jésù, Jésù, Jésù. Nígbà kejì, Jésù, Jésù, Jésù. Nígbà kẹta, Jésù, Jésù, Jésù. Ẹ pariwo ìgbà kẹrin. Jésù, Jésù, Jésù. Nígbà karùn-ún ẹ sọ̀rọ̀. Jésù, Jésù, Jésù. Nígbà karùn-ún. Jésù, Jésù, Jésù. Ìgbà kẹfà. Jésù, Jésù, Jésù. Ẹ pariwo ìgbà keje. Jésù, Jésù, Jésù. Ọjọ́ tí Mósè náà pa sí òkun. Moses raised up the throne into the Ọjọ́ yẹn lòkun pínyà. That is when the sin debarred. A lo ọ̀pá àṣẹ méjèèjì. Use this rod. Ọ̀pá ìpè arúgbó ọjọ́. Rod of the ancient of days. A nà sí ìṣòro ayé rẹ. Turn it to the soul of your life. A nà sí àìsàn ayé rẹ. Throw it to the sickness of your A life. nà sí ilé túbú tó wà. Throw it to the prison you A have. nà sí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó dì ọ́. Throw it to the chain you A have. nà sí àwọn ilẹ̀kùn tó ti tì. Throw it to the jail you just A have. nà sí àwọn connection tí ò sí náà. Throw it to the connection that is no more. Ọjọ́ tí Mósè nà ọ̀pá. Sí òkun pupa. To the red sea. Ọjọ́ yẹn lòkun yẹn pínyà. That is when the sin debarred. Ọ̀pá àṣẹ ìpè. This is the rod of the mouth. Májẹ̀mú wọnú májẹ̀mú. Like covenant and Níbi tá a covenant. tiẹ̀ mọ́. Everywhere you are Lord. Àìsàn tó wà lára rẹ. Any sickness in your life. Lórúkọ Olúwa ni mo wí. Jesus name I Ó say. yá wọn pínyà bẹ́ẹ̀. Edida Ajida Bozo. Edi Catalinda Bozoa. Anani Lekaboa. Mo gbọ́ létí mi pé I hear this in my head. ó parí. It is finished. Olúwa ni ẹ máa yìn mí lógo. The Lord will be praising me. Ohun tí mo gbọ́ nìyẹn. That is what I heard. Ogun sì tán. Olùgbàlà jagun olú. Mo gbọ́ létí mi. I hear this in my ear. Nígbà tí mo fẹ́ na ọ̀pá yẹn lẹ́ẹ̀kejì. When I want to throw this rod, Olúwa ní èèwọ̀. the God said, stop. Ó gbúdọ̀ ná lẹ́ẹ̀kejì. You must not throw it the second time. Ẹ̀ẹ̀kan tí Mósè na ọ̀pá rẹ̀. What David did, Ẹ̀ẹ̀kan yẹn ló pínyà. when it's the past. Ta ló lò máa gbógun You dìde? already want to raise up battle. Ta ló lógun ayé ò ní pínyà? When your battle is not going to the Ta ló past. ní ká àìsàn yẹn ò ní pínyà? This sickness is not going to the past. Ta ló pé ilẹ̀kùn yẹn ò ní Who ṣí? said this door is not going to open? Ọjọ́ tí Fáráò lépa Ísírẹ́lì. When Pharaoh stopped running after Ọjọ́ them, yẹn ló gba ikú ẹ̀. that is when he received his own death. Ogun tó bá lépa èmi àti ẹ. The word that is running after me and you. Agbára tó bá lépa èmi The àti ẹ. power running after me and you. Ìyá àjẹ́ tó bá tún lépa èmi àti Any ẹ. woman with that is running after me and you. Ìyá àkà tó bá lépa èmi àti ẹ. Any wicked woman running after me and Ilé you. awo tó lépa èmi àti ẹ. Ilé ìgbàlẹ̀ tó lépa èmi àti ẹ. Any wanting to do running after me and you. Lórúkọ Olúwa. Jesus name. Mo yọ̀ǹda ikú fún wa. Speak God for them. Mo yọ̀ǹda ikú fún wa. I release death for them. I decree them death Amen. in the mighty name of Jesus. Amen. Whosoever that want to pursue you again, Ẹnikẹ́ni tó fẹ́ máa lù yóò. I decree in the mighty name of Jesus. Mo sọ ní orúkọ Jésù. I decree them death. Mo sọ yóò yẹ yá fún They will never exist again. mi. Wọn ò ní gbérí mọ́. Wọn ò ní gbérí mọ́. Ó di àṣẹ. It is in command. Ó di àṣẹ. It is in command. Ó di àṣẹ. Command. Àṣẹ dẹ̀ gorí ẹ̀. Command come on it. Jésù Olúwa wa. Today we pray. Màmá ẹ sọ tẹ́lẹ̀ mẹ́rin sí méje sí wọn. Our mommy just said 4 things to their life. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. The Lord of the call. Agbára àwọn àpọ́stélì. The power of the apostles. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá o. Ayọ̀délé Babalọ́lá. Ọlọ́run àwọn àgbà wòlíì The tó ti Lord of sùn. the great prophet that has Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì tó ń ṣiṣẹ́ The Lord of lọ́wọ́lọ́wọ́. the prophet that is still working. Ọlọ́run Olúwa tì mí lẹ́yìn. Lady Bàbá. Máa jẹ́ mú Ọlọ́run ohun gbogbo ní
ṣíṣe. God in everything Ìwọ that ni you mo do. gbé sókè bí orí You lọ́sàn-án are the yìí. one we raised up to the head Mo this gbé afternoon. ọ̀gá nínú ayé àwọn ènìyàn We wọ̀nyí. raised up you in the midst of these people. Àwa ti ròyìn rẹ̀. I've prophesied you. Àwa ti jẹ́rìí rẹ̀. I've told you about Àwa you. ti sọ nípa tó o ti We ṣe have rí. talked about what you have done. Àwa ti sọ nípa tó o ṣe We have talked about lọ́wọ́lọ́wọ́. what you are doing Àwa already. ti sọ nípa tó o tún ṣe. And we are talking about what you are Ìjẹ́ going níyì to ni do. mo dá ìpè papọ̀. Please join us to Mọ́tì call. bàbá tó lò fún wa ní ọ̀sán The yìí. Father you use for us this Gbogbo ọkàn afternoon. tó gbàgbọ́ tó wò wá. Every miss that is Mo believing rán us. àṣẹjáde bí wòlíì I say obìnrin. that Oh, prophet yes. as a prophet of Mi woman. ò má bẹ́ẹ̀ má jẹ̀mú ogun obìnrin tó wà. Lady Ní ọ̀sán yìí ni mo sọ wípé In lórúkọ the Jésù name of ó Jesus. yá gba ìtúsílẹ̀. Àmì Jésù. Ohun kejì ní This is eléyìí. the second one. Mi ò máa lágbára I obìnrin don't know the powerful tó woman. jókòó lé ògo Lórúkọ rẹ̀ Jésù. tó lóòní rí ògo lò. Fire. Báyà ògo tọmọ ni. Whether the glory of your Báyà child, ògo ọkọ ni. whether the glory of your Báyà husband, ògo aya ni. whether the glory of your wife, Báyà ògo ìṣerere whether the ni. glory of your society, Báyà ògo àlàáfíà whether ni. the glory of your peace. Mo dúró bí wòlíì I obìnrin stand here as a fún prophet ìran woman. àkókò For yìí. this generation. Lórúkọ Jésù. In Jesus' name. Ó yá gba ògo rẹ̀. Àmì Jésù. Ní ìgbà kẹta ni mo This is the sọ̀rọ̀ third time I say this. gẹ́gẹ́ bí wòlíì As Ọlọ́run. a prophet of God, Gẹ́gẹ́ bí obìnrin as a woman tó lórí ọ̀fẹ́ that has the grace láti la ìtàn fún ọmọ. Lady Ma Ọmọ Ayikaye. gba ojú ara rẹ̀ kọjá. Ivo Linda Bí Ba. ọmọ ọ̀nà tí àwọn alágbára ayé ti don't mọ̀. know the way they will Bí ọmọ ọ̀nà tí àwọn alágbára òkùnkùn ti Aika mọ̀. Aina Mo Dolivo. sọ bí wòlíì I obìnrin said lọ́sàn this yìí is a prophet woman tó ní orí ọ̀fẹ́ láti tí obìnrin tí ó has gbé the gbára ẹ̀ grace jáde. to come out for it. Lórúkọ I Jésù. said it in Jesus' Ó name. yẹ kí ọ̀nà ńlá fún ọ. Àmì Jésù. Mo ní kí ọ̀nà rẹ kó ńlá lọ́sàn yìí. Àmì Jésù. Mo ní kí ọ̀nà rẹ kó ńlá lọ́sàn Àmì yìí. Jésù. Mo sọ bí wòlíì I said obìnrin. this as a prophet Mo woman. rán àṣẹ jáde ní And ọ̀sán I yìí. said out from her, Ẹni tí ọmọ mu ọmú láyà rẹ̀. those that the child sucked Tí breast omi from you ọmú mi tó sì dùn mọ́ ẹnu ọmọ. and the child enjoyed the breast. Àwọn ọmọ ò kọ́ mú sí mi láyà rí. Oye The bàbá. child never bring out the word Èmi from ni it. mò ń fagídí ìjà I am lẹ́nu the one wọn. that will remove it from them. Wípé ó ti tó ẹ̀ That mọ́ it mọ́. is enough, Yeah, they are no more Nítorí pé omi ọmú mi dùn. Lábà the breast Abulia. is Tó sweet. bá rí bẹ́ẹ̀ lórúkọ I believe Jésù. it is so in Jesus' name. Gbogbo wa tó ń gbé ìgbé ayé kíkorò. Everybody Adina living Ba. in the Gbogbo sorrow. wa Malina tó Bolia. jẹ́jẹ́ kíkorò. Everybody eating out of the food of Ẹ̀yin the tẹ́ soul. wà Nàìjíríà tí wọ́n fi òkú káàkiri ayé. Nigeria and Baba. their brother, not the Tẹ́ part of the ìgbé world. ìgbé ayé kíkorò. Marina Ba. Aina Zontoli Kadiba. This afternoon, I said that the word Torí of pé power. mo jí obìnrin tí omi ló dùn bẹ ní ara As rẹ̀. power, as a woman that has blood. Láti ọ̀sán yìí lọ. This afternoon, Ẹ bẹ̀rẹ̀ sí ní gbégbé ayé àdùn. Àmì Jésù. Àṣẹ́gun bẹ́ẹ̀. woman is not right. Ọ̀rọ̀ tí mo sọ lọ́sẹ̀ kò ní àtakò. Àmì. Ẹ̀mí tó bá takò kó ṣòfò dànù. Jésù Olúwa wa. Àmì. Amen, Jesus' name. Ó kú oríire lọ́pọ̀lọpọ̀. I greet you a lot. Mo máa hand over fún màmá. I'm going to hand over to our mommy. Mi ò tiẹ̀ fọwọ́ kan one quarter tí tó wà nínú mi. I did not touch one quarter of what I have in my Mi ò hand. tiẹ̀ fọwọ́ kan rárá. I did not touch it at all. Àwọn áńgẹ́lì yẹn ajá kì í ṣe yẹn mọ́ mi lọ́wọ́. Because the angel control this world. Ó kọjá agbára mi. It is more than my own power. Màmá ti sọ̀rọ̀ àṣẹ. Our mommy has taken the word of Ohun command. tí mo gbọ́ lè. What I hear is Olúwa this. ní káwọn èèyàn yìí ó yíra fún mi. The Lord said these people should turn around for me. Ó bá dẹ̀ yíra. If you can rotate. Olúwa ní mo ní ká yíra fún mi. The Lord said I should rotate Ó for ní me. mo gbé ogun alágídí mi láyé He wọn. said I swallow the stubborn one in their life. Ó jẹ́ yíra fún Ọlọ́run. You better rotate for God. Olúwa ní àwọn tó bá lè ṣe. Those that can do it. Ó ní mo parí ogun wọn lónìí. I finish their work. Ẹ máa wo tẹsímọ́nì tó máa ṣẹlẹ̀. Májẹ̀mú tí Ọlọ́run fún mi nìyẹn. Mi kì í gbé sókè kó má gbé rẹ̀ sókè. Ẹ̀rí kì í ṣaláìmọ́ tẹ̀lé. Májẹ̀mú àpá àṣẹ rí ni. Yíra fún Ọlọ́run. Èmi gan fẹ́ lọ yíra báyìí. Mi ò fẹ́ fi screen lẹ̀ empty ni. Torí ayé mi ò empty mọ̀ sọ bẹ́ẹ̀. Ayé mi ò yẹn tẹ́. My life will never empty again. So màá pé màmá wọlé. Mo fẹ́ sáré lọ yíra. Ṣé mo lè yíra orí pẹpẹ màmá? Bẹ́ẹ̀ni kò sí à. Orí pẹpẹ màmá ti yí tèmi. Ogun mi ṣẹ́ lónìí. Ọ̀rọ̀ ayé mi lójútùú. My Tiẹ̀ náà lójútùú. just Ó wọnú ogun mọ́. you did not enter well. Ogun ò gbé ẹ̀mí mọ́. And God will not swallow Ó you. borí ogun lónìí. You have solved the war. Ibi tó kọ proposal sí. Everywhere you have written Tí any wọ́n ti proposal. pàdé.
that they have closed it. èmi ní pé kí wọ́n pè é pa orúkọ I Jésù. have said that they should call you back. ẹni tó pè mí lọ sọ bẹ́ẹ̀. The one that called me is the one that said, ọlọ́run májẹ̀mú orí òkè tí a tẹ̀. the one that the God of this covenant, ẹni tó dán òró lé mi lórí lójú àlá. the one that anoints me in the tí mo dream. jí lójú ayé tí òró wà lára mi. And I woke up and I see oil in my tí body. èyí kì í bá ṣe irọ́. If it is not tí like, èyí kì í bá ṣe àsọdùn. if it is not about bí talking too ọlọ́run much, adébóyè bá dán òró sí mi lójú àlá. if the God of Adeboye put oil tí on mo my head, jí lójú ayé tí òró wà ní ọwọ́ and mi. I woke up and I see anointing, tí òró dẹ̀ wà lórí mi. and anointing is on my tí head, mo mú fóònù tí mo fẹ́ rìkọ́ọ̀dù ẹ̀. and I want to use stone to tí record òró yẹn dẹ̀ sínkì sínú orí mi. it, and this oil tó dẹ̀ sink sínkì into sínú my ọwọ́ mi. hand, and sink into my hand. ọlọ́run tí èyí bí kí ìbá ṣe irọ́. If my Lord that says, tí if n it bá is not fi lie, eléyìí pa irọ́. if you not use this to lie, gbogbo ẹni tí ọwọ́ ọ̀run ti kàn lónìí. anybody that God has told ẹni you, bá lọ máa gbógun dìde. anybody that say want to raise up, ikú òjijì o. timely death, ikú òjijì o. timely death, ikú òjijì o. timely death, kó pa á lórúkọ Jésù. you shall in Jesus' name. wo Look, lára tá a fún mi nìyẹn. that is part of those. ọdún yìí ni mo gbà. I received this. ẹ̀rù bá mi dọ́tọ́ ń sọ fún mi. I am so afraid the day God ó told ní me. tìmílẹ́yìn. He said Timlai, ó ní apọ́sítù tìmílẹ́yìn. he said Apostle ó ní Timlai, mo fẹ́ fún ẹ láńgẹ́lì kan. I want to give you one tó angel máa ránṣẹ́. that will be sending one. ìgbà tó dárúkọ ẹ̀. When they talk about him, ẹ̀rù bà mí. I am so ó afraid. ní áńgẹ́lì ikú. He said the angel of death. ó ní o ò tí ì ní nínú pè rẹ tẹ́lẹ̀. You did not have it in your cup before. ó ní mo yàn tí ọ̀ lónìí. I have given it to you this òun time. ló jẹ́ kí n pè é yẹn. And that is why I called him. kíní kan tó o gbúdọ̀ má ṣe lélẹ́yìí o. Something you must not do you is this. must share this testimony. O gbọ́dọ̀ sọ ẹ̀rí rẹ. o gbúdọ̀ pe màmá wòlíì. You must call our mommy prophet. tó o bá ti gbé ẹ̀rí yẹn pamọ́. Once you keep this testimony, èèwọ̀ ìpè mí nìyẹn. it is. you must not hide whatsoever God has done to you. O gbọ́dọ̀ fi tọ́nà ti ṣe fún ẹ pamọ́. it must be shared O gbọ́dọ̀ fi hàn with the prophet of God, pẹ̀lú with the prophetess of God. pẹ̀lú wòlíì Ọlọ́run. kó o share testimony yẹn. And share this testimony. tó o bá ti share rẹ̀. As you share it, a sì lé ẹ̀ nìyẹn. it has been sealed. òǹtẹ̀gùn nìyẹn. It has been sealed. èyí tí mo wí ni pé The one I say is that ẹni bá ti lóun máa tún lọ gbọ̀nà kọ̀rẹ́ mu ẹ. anybody that says they take any word, lórúkọ olúwa. in Jesus' name, mo bẹ áńgẹ́lì ikú mo pàṣẹ fún torí ẹ̀. I command the angel of death. áńgẹ́lì ikú kó bá ń pa. The angel of death to kill him kí èmi àti ẹ ká yè. so that me and you will survive. ọmọ rẹ ó máa yè. Your children will survive. iṣẹ́ rẹ ó máa yè. Your work will survive. ẹ̀yin kọ̀ǹtrátọ̀ You contractors tí jàǹkárì wọ́n ti wà nílé iṣẹ́ yín. that cobwebs have been in your company. ẹ̀yin kọ̀ǹtrátọ̀ You contractors. tó ọ̀rẹ́ yín lẹ̀ ń pè tó bá ti gbaṣẹ́ pé You are just calling your friend when Kókó fún yín ní receive work. slot. Give us some as slot. many as those of you Gẹ́gẹ́ bí àwọn tó ti you pọ̀ are bí yín. calling your friend O ti ń pe àwọn ọ̀rẹ́ to rẹ. join you in the contract he's receiving. Wọ́n lè dọ̀pọ̀ mọ́ àwọn iṣẹ́ tó ń gbà. ọlọ́run wí fún mi pé The Lord says to me, your hand has been feeble a ti mú owó rẹ but I receive healing bọ̀tọ̀ ṣùgbọ́n o ti gbà wòsàn. into your financial hand, Jẹ́ sínú ìkòwò rẹ, into your company, nínú into iṣẹ́ your rẹ, destiny. sínú iṣẹ́ Receive it in rẹ. the mighty name of Jesus. Dàní orúkọ Jésù. I decree upon your life and destiny Mo sọ tẹ́lẹ̀ sínú ayé àti financial liberty ìṣòwò tó in the mighty name of Jesus. ní orúkọ Jésù. Financial liberty Ìṣòwò tó lè gbé in the mighty name of ní Jesus. orúkọ Jésù. Every arrow Gbogbo ọfà that your finances are sustained, tí ìdókòwò rẹ ti gbà. they will backfire now in Jesus' name. Padà pẹ̀lú lórí orúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí o. Ìṣàbíso. Àṣẹ ti gùn. Command us government. Màmá ẹ máa bọ̀. Àmọ́ mi mi kọ́ mi. Mo fẹ́ lọ yí àfarúgbó Because I ọjọ́. want to go and rotate to the agent of days. Kò yé èmi náà lẹ̀. It did not attempt me. Wọ́n bá mi fa wàhálà lóru mọ́júmọ́ òní. They work with me with the Wàhálà yẹn pọ̀ lójú àlá. The wall is too much. Ọjọ́ kíjọ́ Any tí day iṣẹ́ agbára bá ti fẹ́ ṣẹlẹ̀. that the work of power wants to Ẹ̀rù máa ń bá ogun èṣù. the kingdom of Satan is Wípé apọ́sù tí mi ò bá gbúdọ̀ sọ̀rọ̀. that Apostle Miguel Màmá. was not talk. Màmá, Màmá mi. wọ́n bá mi fa wàhálà lóru mọ́júmọ́. They troubled with me tonight Torí iṣẹ́ ìrànṣẹ́. because of this ministry. Ṣùgbọ́n mo rí ọ̀págun kan tó dìde lójijì. But I see one that stand up Mo dẹ̀ ní táwọn èèyàn dẹ̀ ń gbẹ lóòrò. and I see people trying. Mi ò ní on kọ́ọ̀fù, mi ò the ní kóòdù mọ́júmọ́. I did not have the sword. I did not have any code. Láàárọ̀ yìí, This morning, kílẹ̀ tó ń mọ́. before this, Wọ́n ṣe ogun wá. the war has been sought. Ṣùgbọ́n olórí ogun wa, But the head of the war, balógun wa,
The head of the world. arógun mọ́sá The one that will see what I never òrógun gbógun mi The one that will swallow. arógun yọ̀ṣẹ̀ṣẹ̀ The one that will see what will be ó happening. ní lọ sùn He said, go and sleep. èmi ni wọ́n pè níjà They are warring with me. ó ní kí n lọ sùn He said, go and sleep. ó ní mo fẹ́ jà ìjà yẹn Because I want to won this ó battle. ní sọ́dọ̀ àwọn tó kojú rẹ Those that want to battle. ó ní àwọn ẹni tó di àwọn ẹni tó fẹ́ gbòòrùn rẹ lọ́la Bandage those that want to ó sort ní out. kì í ṣe ogun rẹ Not your own one. ogun àwọn ẹni tá a rán ọ sí ni Battle of those that will send you. ogun wọn ló wá It is their battle that comes. kí n má bàa wá So that we will not ó come. ní torí èyí Because of this, èmi ni màá jẹ ogun I yẹn am going to won this ẹni battle. tí ń jẹ́ èmi ni The one that is ó I am. dẹ̀ jẹ ogun yẹn And he won this battle. èmi wí I said, kí oṣù yìí tó parí before the end of this month, lọ sìnkú ọ̀tá rẹ bury your enemy. mo ní kó o sìnkú ọ̀tá rẹ Bury your enemy. mo fẹ́ lọ yíra I want to go and rotate for God. ó kábíyèsí arúgbó ọjọ́ Patient of days. ohun tó kù ni wípé kó kàn máa polúwa ó ṣe mọ́ láìkẹ́ mọ́ lọ́fẹ̀ẹ́ liking the prayer, just liking máa the dá gbogbo ògo padà fún ọba àwọn ọba returning your glory to God. torí wípé mi ò tiẹ̀ ọlọ́run ti ṣiṣẹ́ gan lẹ́ni God has worked today. in fact ẹ̀rù ọlọ́run bà mí I am afraid of God. torí pé ó tún wá ṣe kọjá bí mo ṣe lérò Because he has worked even above my own expectation. bí bàbá ṣe sọ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ As gbẹ̀yìn our daddy has said in his word, èṣù gbógun lórí he prógrámù said yìí Satan raised back to in this láti program. ọ̀sẹ̀ tó lọ ló ti ń gbógun yẹn 3 days back, a week back. ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ arúgbó But ọjọ́ we thank God for the ancient of days. torí pé tọ́lọ́run fẹ́ ṣe ó ti rí Because what God wants to do, he has done it. àwọn bàbá wa ní olúwa wọn kọ́ alẹ́ kankan wípé Our daddy has taught us something. iṣẹ́ ìránṣẹ́ téèyàn bá ń ṣe The ministry you are doing, tí ọlọ́run ò bá ti rí that God did not see, kì í ṣiṣẹ́ ìránṣẹ́ it's not the ministry. èyí tó bá tún ti wá ṣe The one they are not doing, tẹ́sù náà ò bá rí that Satan did not kì see, í ṣiṣẹ́ it's not the ìránṣẹ́ ministry. so iṣẹ́ ìránṣẹ́ yìí ọlọ́run rí èṣù This náà rí ministry, God see it and Satan see it. ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run gba gbogbo But we ògo thank you for God because He so takes all ẹ glory. máa bá mi kí bàbá wípé wọ́n kú iṣẹ́ mọ́ àná etí lókù báyẹn Help up to thank Daddy that He has well done and more anointing. ẹ máa kí bàbá pé more grace lókù Please give our báyìí Daddy that orí òfé púpọ̀ sí. ẹ máa bá mi gbàdúrà tó bá tinú ọkàn yín wá pẹ̀lú iṣẹ́ Pray kan for ṣe yẹn Daddy for more prayer and mi anywhere ò from mọ your iye heart. tá a lè fún wọn tó tí wọ́n wá ṣe I yìí don't know how much you can give Him for much kò heart He has sí done. nǹkan kan tẹ́mi lè fọnjú kí n ṣáà máa dúpẹ́. I don't have much than to greet Him. tún dada sún àga yìí yọ àga yìí pátápátá kó wá yọ àga yìí yọ àga tiẹ̀ náà kó wá padà gbé àga yìí bàbá yọ àga yìí kó wá yọ ọ́ pátápátá wá yọ àga yìí ọ̀yà yọ àga yìí ṣùgbọ́n bàbá lórúkọ gbogbo àwọn civility online mo dúpẹ́ wípé ẹ ṣe lórúkọ Jésù ẹ jókòó dáàdi ẹ jókòó ẹ jẹ́ àfọrúgbó ẹ mo wà òkè ẹ ṣáà jókòó dẹ jẹ́ kí n dìde so mo kí yín wípé ẹ ṣe olórúkọ Jésù ẹ máa pẹ́ fún wa o Amen. a máa rí yín bá lórúkọ Jésù Amen. àwọn èèyàn yìí tí Ọlọ́run tó kó yí mi káàkiri The nìyẹn honored people God surround me. mo mọ rírì Ọlọ́run mo dúpẹ́ gan-an I know the grace of God and I thank God. mo dúpẹ́ gan nínú ìgbé ayé yín Thank God in your ẹ life. pẹ́ fún mi lórúkọ Jésù o Carry long for us in Jesus' èmi name. náà dẹ̀ ní bàjẹ́ lọ́wọ́ And yín I'm o not going to be also be stressed. ibi gíga tẹ́ ń wò pé ya possibility àgbogbo tá a bá ní àfihàn ìpèrè lọ́wọ́ nínú ẹ̀bùn yóò dé Everything bẹ́ẹ̀ we have, we are going to help you. nígbà tẹ́mi náà bá débẹ̀ mi ò ní jọra mi And lójú when o I get there, I'm not going to look mo upon dúpẹ́ o myself. I thank God. bí bàbá ṣe ń ṣiṣẹ́ ìrànṣẹ́ lọ God is doing this ministry. Olúwa sọ fún mi pé iṣẹ́ ìrànṣẹ́ èní The Lord said today ministry. wípé ẹ share rẹ̀ fún àwọn tó jẹ́ wípé wọn ò sí lórí platform Make lọ́wọ́lọ́wọ́ sure you share it to those that are not on this Olúwa ní platform. pé níwọ̀n ìgbà tí gbogbo ọkàn tó bá ti ń gbàgbọ́ nínú God rẹ̀ says, as many that believe it, Olúwa ní ìfàmìíràn yẹn yóò sì mọ̀ and ṣiṣẹ́ this anointing will be working. Olúwa ní áńgẹ́lì kan tiẹ̀ wà nínú àwọn tó ṣiṣẹ́ He lọ́sàn-án yìí said, one of the angels that is working this afternoon Olúwa ní pé áńgẹ́lì tí máa ń la ọ̀nà la pé is the angels that makes way. Olúwa sọ fún mi wípé The Lord says to me, 49 days ló máa lò it is 49 days that is going to that's use. 7 lọ́nà 7 It is 7 days in 7 times. Olúwa ní wípé 49 days ló máa It is lò 49 days that is going to use. tó fi máa dúró fún iṣẹ́ yẹn That is going to stay for this láì one. lọ bì kankan tó dé máa mọ̀ Before ṣiṣẹ́ going anywhere. Olúwa sọ wípé kẹ́ ẹ ṣe The ẹ̀kẹ́ Lord ẹ̀ said, ságì àwọn make èèyàn sure you share and tag. eléyìí gan lè járe ẹ̀bùn tó máa fún àwọn ènìyàn This can fọdún be part of gift that you are going to give people for their ẹ̀yin year. tẹ́ ẹ bá lóore ọ̀fẹ́ láti gé kéékèèké Those that have grace to cut it short. ẹ gé ẹ bẹ̀rẹ̀ sí ní sẹ́ndì ẹ̀ sáwọn èèyàn nínú Cut WhatsApp it nínú short and send it Messenger short ni to Messenger, to WhatsApp. ẹ rí pé sẹ́ndì ẹ̀ sí wọn Make sure you send it to them. mo mọ̀ pé nígbà tó bẹ tó wákàtí kan ní I know ìsinyìí before an hour now, ó ti máa dórí YouTube it will be get to YouTube. Ọlọ́run ti gbé àwọn kan dìde fún iṣẹ́ yẹn God has placed some people kò for this dẹ̀ ní one, rẹ̀ wọ́n and they will not be tired. ẹ má gbàgbé gbogbo ẹ̀yin tí ó tún wà Do lọ́kàn yín not láti ran forget iṣẹ́ yìí láti ran anybody programu that yìí you lọ́wọ́ have in mind to help this a program. ti ṣàlàyé We zeniba have báńkì tá explained to you.
báńkì tí ẹ mọ̀ tí ẹ ṣe é sí. The bank you are going to walk into. tó bá yẹ kó o dẹ̀ ṣẹ̀ ń gbọ́ lónìí tó fi tí wọn náà And fẹ́ if you ṣiṣẹ́ are fún just Ọlọ́run. earning it today that you want to work for God. o lè mẹ́sẹ̀jì mi tàbí kó inbox mi lórí WhatsApp tàbí lórí Messenger. Message us on inbox or on WhatsApp or on Facebook. a máa send the account number We are yẹn going to sí ẹ send you our account number. títí di àárọ̀ yìí làwọn ọmọ Ọlọ́run oní one naira oní two naira ni wọ́n dẹ̀ ṣe é. $1, $2, as lot as they have, they are doing it. lórúkọ Jésù orísun yìí ò ní Jesus gbẹ. name, your own source will not die. Bàbá sọ wípé rárá àwọn kan Our daddy said never, kì í never. ṣe mi lèmi fún yín lówó sà. I am not the one giving you money, sir. àwọn tí wà lórí platform ni kò ń ṣe mí kò Those that are on this platform mi are ò the náírà kan láti ná lórí programu I do yìí. not have 1 naira to mo spend lè on this gbọ́dọ̀ jẹ́ platform. olóòótọ́ sí nǹkan tí wọ́n ṣe. And I must be truthful to what they have done. mo gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí. I must be truthful to what they torí have wípé mo done. ti sọ fún ọ wípé Because I have said it gbogbo that àwọn ikọ̀ Ọlọ́run tó bá wá all the cause that we call, òun la gbọ́dọ̀ ṣe fún. we are going to do so for kì í them. ṣe mi lèmi fún yín lówó sá I o. am not the one giving it to èmi you. ò ní wọ́nà lórí programu tẹ̀ ń wò yìí o. I am not on this program. àwọn online possibility family. It is online possibility àwọn náà family ní pé kí n fún yín sà. that say we should give you, sir. Ọlọ́run á máa bùkún wa sà. The Lord is going to be Ọlọ́run á tún ọmọ amazing. bùkún ẹ̀yin náà sà. I'm more anointed so on you, èmi sir. kàn mo fún yín sà I'm o. not the one giving you ẹ pẹ́ this. pa lórúkọ Well, It Jésù. will carry long for us in Jesus' name. ẹ má bínú sí àkóso ìpínlẹ̀ àti bó It ṣe is mọ̀. in my character Ó ti wà nínú ìṣe mi to sow my life as a seed unto the Lord. láti fúnrúgbìn gẹ́gẹ́ bí láti fi ara mi fúrúgbìn. láti fara mi fúnrúgbìn. So I always find it so reluctantly to be collecting anything. So mo máa ń ṣòro fún mi láti gbà. But nítorí tí wọ́n sọ But because of what she has said, wípé àfihàn wọn ni àwọn that fúnra it mi has yóò ní sent kọ́. to me. iṣẹ́ tá a bá fi rán ni a gbọ́dọ̀ jẹ. What we use someone to send, we must Gbogbo deliver. ẹ̀yin ènìyàn Everybody, ẹ gbọ́ mi, listen. ẹni tó bá ń fúrúgbìn The one that sow, ọ̀run ẹ̀ máa ń ṣí ni. heaven opens for him. Ẹ gbọ́ mi gbogbo èèyàn. Listen to me, everybody. Béèyàn bá jẹ́ wòlíì kanadángbọ́n If you are a stubborn prophet tó yẹ pé òróró ń sàn lórí rẹ̀ and anointing is just running over you, tó bá ti sọ ìfúrúgbìn nù if you lost sowing, kò lè prosper láyé. you cannot be prosper. Kò sí ẹni tí fúrúgbìn There's nobody sowing tí kì í rí gbà. that will never receive. Ọjọ́ tí Solomoni máa gba open check The day Solomon received open check, ó rú ẹbọ téèyàn kan ò rú rí ni. he offered the sacrifice that nobody Gbogbo has offered. ẹ̀yin tí ọwọ́ wọn wà lára ìwé yìí. Anybody that your money is part of this book, Tí a bá ti tilẹ̀kùn ìṣúná mọ yín tẹ́lẹ̀. if we have locked the door of your Àti prosperity, ẹ gbọ́ mi gbogbo èèyàn. listen to me, everybody. Wòlíì ti bá wòlíì jẹ́. Prophet has spoiled Ṣùgbọ́n prophet, Ọlọ́run ò fi ebi pa ìpè tiwa. but God did not use anger to Ìpè wa ò ṣe é gbé. our own call did not. It did Ohun tá a not nílò ó ń bọ̀ wá. what we need is feeding us, Kì í ṣe pákéjì. not that package. Ọmọkùnrin kan pè mí láti US last week. There is a guy calling me from US last week. Níbi oṣù kan ó ra keyboard fún church mi. A month past, he bought the keyboard for Ó the wá church. pè mí ní emergency. He now called me in emergency. Ó ní bàbá wàhálà wà. He said, Daddy, there's a Ó ní trouble. mo ti ń pín àtọ̀jọ́ He mẹ́ta. said, I have been calling you 3 days ago. Ó ní owó tí wọ́n release tó ẹ kó n fi san salary àwọn workers ó He ti said, yá. the money that I should use to pay my workers salary has been Ìjọba ló added. dẹ̀ fún lówó yẹn. And government is the one that Ó gives us gbaṣẹ́ the ṣe lọ́wọ́ ìjọba ni. money. He collect money from, he collect job from Gbà tó government. pè mí, Once he called Adam, ẹni pè mí kó o máa gbọ́ o. the one that called me should be Torí mo listening. fẹ́ lo májàmú yìí láti fi súre fáwọn Because èèyàn. I want to use this covenant to bless people. Mo wá gbójú sókè. I now raise up my Mo hands. gbọ́ nǹkan létí mi lọ́jọ́ I yẹn. now hear a voice in my Olúwa ear. sọ fún mi pé The Lord says, fi ẹbọ rẹ̀ pè mí. use his sacrifice to call me. Olúwa ní fi ẹbọ rẹ̀ kó o fi pè mí. Use his sacrifice to call me. Mo lẹ́yìn áńgẹ́lì tí ẹ̀ ń jó nígbà tá à ń play You keyboard. said the angels that are dancing when we are pressing this Mo keyboard. lẹ́ jẹ gbèsè lónìí. You are in debt today. Ọlọ́run tó pè mí o. The Lord that called me. Ó fi owó keyboard ránṣẹ́ mi ò máa fi ra sìmẹ́ǹtì. Send the money of keyboard. I never used to buy Mi cement. ò divert owó ẹ̀. I did not have the money. In tó ní fi ṣe ni mo fi ṣe. What he said, I should do not Mo use ní kó it. tó pé 3 hours. He said before 3 hours. Ibi tówó yẹn hangi sí. Anybody, anywhere the money has hung. Mo pe Ọlọ́run pé kówó yẹn drop. I called the money should drop. Ẹ wo àwọn aráàlú òyìnbó burú. They are blood people are Ó ní so daddy dumb. what did you say sir? He said, Daddy, what did you say? You said 3 hours. Ṣé sọ pé wákàtí mẹ́ta? Ó ní well this is 6 o'clock. Ó ní aago mẹ́fà lélẹ́yìí o. I'll be counting time for you. Ó ní màmá kan wákàtí fún yín. Ọkùnrin ẹ̀dẹ̀ ń wo time fún mi. And the man is looking at the watch. Nígbà tó kú 2 hours. 2 hours Ó before tún time. text mi Ó send message sí wọn. wípé ó kú 2 hours. He said 2 hours to go. Ìgbà tó kú 2 minutes to 3 hours.
When it is 2 minutes to that time, ẹni tó ní ayé àti ọ̀run the one that owns the heaven and the ó earth drop owó yẹn sákàntì ẹ̀. drop the money to his account. ìgbà tó pè When he mi ò calls, rántí àdúrà tó ṣe I never remember I should mo be mo there. rántí èpè kan tó ṣẹ́ But I remember one cause. ó ṣàdúrà gan fún mi o He prayed a ṣùgbọ́n mi ò lot, rántí àdúrà yẹn but I never remember them. ṣùgbọ́n èpè kan tó ṣẹ́ náà àdúrà yẹn mo rántí. I remember one ó cause. ní dádì He said, Daddy, ẹni bá lóun máa yè mí àti yín the one that said he will deport me and you. ikú òjijì kó pa á. He said, unknown Mo- death to kill him. mo ní èpè He said this. I said, ó it's ní a curse. àmì He said, Amen. gbọ́ mi o Listen, mo lo irúgbìn rẹ bọ́lọ̀ ń sọ̀rọ̀ lónìí and use your soul to talk to God this afternoon. bí mo bá ń fúrúgbìn fún ọlọ́run If lóòótọ́ I am sowing for God sincerely, tí ọlọ́run dẹ̀ ń gbọ́ tèmi and God is hearing me, mo lo irúgbìn rẹ lónìí I am using your own mo sowing fi today. bá ọjọ́ sọ̀rọ̀ I am using it to talk lórúkọ today. arúgbó ọjọ́ In the name of the ancient of days. àìlíà bòzóńdìábà ibi tí ilẹ̀kùn ìṣúná rẹ ti tì Anytime the day of the day of the nítorí Lord, irúgbìn yìí because of this soul, ọ̀nà rẹ là your way is open. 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 gbogbo ẹ̀yin tẹ́ tún máa sọ sí Everybody that is going to be sowing seed. for the progress of this ministry Fún ìlọsíwájú iṣẹ́ in ìránṣẹ́ the mighty name of Jesus orúkọ Jésù. I sow a seed of the word of Mo God fúnrú bí ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé yìí in forms of financial breakthrough ní ọ̀nà ìdókòwò tó lé into your finances. nínú ìdókòwò rẹ. Receive it in Jesus' Ní name. orúkọ Jésù. Receive it in Jesus' Ní name. orúkọ Jésù. And so shall it be. Bẹ́ẹ̀ ni ó sì máa rí. Mo gbọ́ létí mi. I hear in my Olúwa ní voice. ọmọ èèyàn kan nínú àwọn tó ń wò wá. He said one of the child of those that are watching us. Ó ló brilliant gan. He's so brilliant. Wípé ṣùgbọ́n But ìlara ti fẹ́ jẹ́ kí wọ́n tan ọmọ yẹn lọ́fà. Olúwa ní pé nítorí irúgbìn rẹ̀, the Lord said because of this your soul. ó lòun dá ọmọ yẹn sí àyè rẹ̀. Mo wá rí odi iná tó yí ọmọ yẹn ká. I now see fire. Ọmọ yẹn brilliant bàjẹ́. The child is too brilliant. Ṣùgbọ́n ojú kan ti ń ṣọ́ ọmọ yẹn láti já wálé. But one eyes has been watching this. Olúwa ní pé torí irúgbìn ìyá ẹ̀. But because of the soul of this Ó lòun woman, fọmọ ẹ ní odi iná. he used his soul Wall of fire. Wall of fire. Àánú tí mo rí gbà lóhùn. Mercy of mercy. Tí n is bá what I gbọ́ see mo this gbọ́ morning. ni. If I hear it, I hear it. Olúwa ní kò yìn ológo. The Lord said you should praise Ó lòun him. fi irúgbìn yẹn dá ọmọ yẹn sí. I use this soul Ó dẹ̀ fò odi iná yí ọmọ yẹn ká. and use word of Tó máa fi fire. jáde wọn ní bá dùn mọ́. Before he is going to come out, he's going to. Ṣùgbọ́n jẹ́ fẹ́lẹ́sì kan. But let me tell you one secret. Be renew your seed. Máa tún Make it as a irúgbìn rẹ covenant ṣe. over that child. Máa ṣe májẹ̀mú lórí ọmọ yìí. And be redeeming it time to time. Máa tún ṣe ní gbogbo ìgbà. Nobody will speed ahead of that guy. Kò sẹ́ni tí ó lọ His síwájú ọmọ yìí. destiny is uncontestable. Àyẹ̀mọ́ Kò rẹ̀ ṣe é bá kò figagbága. figagbága. Thank you. God bless you all. Ẹ ṣé Olúwa bùkún yín. ẹ ṣe mo tún kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o Greet you all once lórúkọ again. Jésù yóò dára fún wa. In Jesus' name it shall be well with àárọ̀ us. la ní ìṣòro àwara Canada àti Amẹ́ríkà Tomorrow is our vigil of our Canada people. ní 6:30 la máa pàdé This is that we are going to meet. ẹ má jẹ́ ká gbàgbé Don't let us forget. lórúkọ Jésù yóò dára fún In Jesus' wa. name it shall be well with lẹ́ẹ̀kan us. sí mo kí bàbá Pastor Peter Jésù Once lọ́ba again, we greet our daddy, Pastor Peter mo Jesu kí Loba. Prophet Dami Paul We greet our daddy, Prophet Dami Paul. bóyá ṣe wà lẹ́nu iṣẹ́ tó ní ìlú Amẹ́ríkà As they are much working, síbẹ̀ wọ́n tún ráàyè fún mi still they have time for us. lórúkọ Jésù ẹ máa ga ìní In Jesus' jábọ́ o name we go up, you never mo come mọ down. rírì yín o I know your own mo ministry. kí gbogbo ẹ̀yin admin I pátápátá. give every administration Nàìjíríà tó wà ní Amẹ́ríkà in UK America, in UK, Nàìjíríà and bíbá in yìí Nigeria. ẹ ṣé mo dúpẹ́ o We greet you a lot. lórúkọ Jésù ìrántí yín náà máa ṣẹ lórúkọ Jesus' Jésù young generation will mo never kí come gbogbo to ẹ̀yin màmá àti bàbá tẹ́ tí ń gbàdúrà lẹ́yìn Mommy that has been praying. lórúkọ Jésù yóò dára fún yín Jesus' name shall be well a ó with you. pàdé bákan náà ní aago kan We náà are lọ́la going to meet to the same time tomorrow ibẹ̀ láti morning. ti pàdé ìránṣẹ́ Ọlọ́run mìíràn At this time, we are going to meet another prophet. Apostle Mrs. Mariam Abdul We are going to meet Apostle Mrs. Mariam mo Abdul. gbàgbọ́ pé ìbùkún tòní ti rí digbí Today, blessing has been gbogbo ẹ̀yin confirmed. tẹ̀ ń wojú Olúwa ẹ gbọ́ ọmọ yín lórúkọ Jésù Everybody that is looking for God for child ìrọ̀rùn receive lọ́ba your dé child. ẹgbọ́ ọmọ lórúkọ It Jésù is just a smooth ẹ Ọlọ́run mi tó dùn mí inú kó dùn yín nínú The God that láti has ẹjọ́ made me kó happy sàṣẹjú will make me méjì happy. Ọlọ́run mi tó dùn yín nínú Ọlọ́run mi tó dùn mí nínú lórúkọ Jésù ó The máa one that dùn yín makes nínú me so happy is going to make you omi happy. tó wà níwájú yín Ọlọ́run yà sí The mímọ́ water that is in front of you, God lórúkọ sanctified Jésù it. ó domi irun rere tẹ́ ẹ béèrè yẹ Has become the nítorí good water Olúwa that you Ọlọ́run have asked gbogbo for. ní ṣíṣe ni Ọlọ́run mi Before lórúkọ God, Jésù Ọlọ́run everything mi will dá become- yín lóhùn God will answer you ògo sì di mímọ́ and glory will be. ẹ ti lọ ok
lórúkọ Jésù yóò dára In fún yín Jesus' o. name, it shall be well with you. Ẹ má gbàgbé ní ọjọ́ Friday Don't forget on Friday, a ní ṣòru níbí we are going yìí to have PG here. ibẹ̀ láti máa tẹ́ pẹpẹ yìí. And that is where we are going to èyí celebrate our èyí lolúwa praise. sọ wípé kí àwọn tó ń wojú olúwa bóyá And fún that is ọmọ when tàbí those bí that nǹkan are rẹ̀ looking mẹ́ for child or good, any kí other wọ́n good ṣe things, agbátẹrù rẹ̀ they should sponsor tí wọ́n náà it. bá fẹ́ ṣe If you also want to do, kanra béèrè àkáǹtì náà bá máa just fún make ẹ sure you request for our account number. lórúkọ Jésù yóò dára fún wa. Jesus' name shall be well with you. níwòyí àìfìyìn gbáre ní ọdún tó ń bọ̀ This time use praise to ire connect ó good ti from yí that. lérí ire fún ọ tó gbèsè A good dúpẹ́ thing will come upon good torí thing pé for you. láti ọ̀sẹ̀ yìí náà ni ìyanu rẹ Because ti from this bẹ̀rẹ̀ week, your own miracle has started. ó sì máa dára fún And it ọ. shall be well with you. mo kí wa lẹ́ẹ̀kan sí I greet gbogbo you wa once again, everybody. a kú program o We greet you for this bóyá o program. fẹ́ pè mí fún béèrè ni Whether you want to call us for o lè program pè or mí any 080 080 34 34 05 05 16 16 75 75. lórúkọ Jésù yóò dára In fún wa. Jesus' name, it shall be well with you. God bless you. Olúwa bùkún yín. I love you, love but you. Jesus love you more. Thank you.